Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé. Pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́. Ìyálájé mi Fúnkẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o. A fẹ́ gbọ́ ẹ. Ẹ yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin màlẹ́ ní. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ pọlọ wá ẹ̀yin màlẹ́ ní. Ìyálájé mi o alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Michael o Michael o Abiola Gúnjú. Ó ní kẹ́ máa bọ̀. Onífà gọ́gù o lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o. Lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ ẹ o. Ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá o. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Michael àwọn sani. náà lè ṣe o náà lè ṣe. Ìyálájé àti Dr. Michael àwọn sani. náà lè ṣe o náà lè ṣe. ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o. lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o. lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o. lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Michael ló ní kẹ́ ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Bàmí Moses Abiodun Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ̀ o. Ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o. Ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání. Ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abiodun ọmọ wọn ní Ìgbàjọ. Òjó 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 orílù o òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lónìí kẹ́ máa bọ̀. Ọmọ wọn ní Ìgbàjọ mo bá ròde àtàtà. Òun àti Ìyálájé o náà ń ṣètò yìí wọ́n ní kẹ́ ẹ̀ máa bọ̀ wá èèyàn lọ́pọ̀lọ́ pípé ká sọ̀rọ̀ kó dáńtọ́ ká dẹ̀ tún fa kó mú òkun yọ. Ẹ máa bọ̀ Bọ́lá White Fúnkẹ́ tantan o pé kẹjẹ́ ká máa gbọ́ Fúnkẹ́ Ìyálájé lórí Facebook lórí Instagram lórí YouTube àti lórí Twitter wọ́n tún wà lórí TikTok Fúnkẹ́ Ìyálájé. Ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Fúnkẹ́ Ìyálájé o ìwọ lọ̀rọ̀ tí wọ́n sọ. Ayọ̀ lèdì àsìkò yìí o. Ọmọ Yorùbá tó dáńtọ́ ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Michael Ọlánà ní kí n máa pariwo pé ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbèsò. Fúnkẹ́ Ìyálájé ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Moses Abiodun Òjó wọ́n ní kẹ́ máa gbọ́ lórí ìkànnì tá a wá lórí ìkànnì Ìyálájé ìyẹn Fúnkẹ́. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́. Ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́. Ká
give away once in a month. Ẹ sáré ẹ wá gbọ́. Bọ́lá White o, Bọ́lá mi mò ń pariwo. Alájọkẹ́ ọ̀sà ló ń pariwo lọ́wọ́. Ẹni tí ó mọ̀ mí ó lọ gbé náà wá kó wá wá lóyún lòun àbọ̀lì bèbí tó ń gbọ́ lọ́wọ́. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jó gbọ́. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká gbọ́. Ẹ káàbọ̀ dáàdì mi. Ok, ẹ kú wájú. Torí mo ti ń kí yín tẹ́lẹ̀ mi mo ṣáà rí pé fídíò yẹn kọ́. Ẹ ṣe ń kí mi, èmi náà ń kí yín, so fídíò yan ni orin yan ni ò jẹ́ kí tẹ gbọ́ mi. Ẹ káàbọ̀ sà. Adúpẹ́ ẹ kú wájú mà, ẹ ṣeun. Ẹ ṣe gidi gan ni sà. Ẹ kú ṣe ní. Handsome young man wá ń kọ́ sà sí mọ́mí àti àlàáfíà ló wà. grandma àpẹ̀ládùúrà sà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà náà ni. Olúwa ṣeun. Thank God. Ẹ̀rẹ̀ sà, ẹ kú ṣe ní. Kò ní rẹ̀yìn o lórúkọ Jésù Kristi. Àmín o, àtẹ̀yìn náà. Yóò wá máa bá mi fún yín ní okun àti agbára. Ẹ pẹ̀lẹ́ sà. So gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe ní orí ìkànnì wa sà, ẹ ṣíwájú wa nínú àdúrà sà. Ẹ jẹ́ ká gba àdúrà. Bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ọlọ́run tó dá ohun gbogbo, ọba tí a kò dá. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́. Kìkì ògo, kìkì ọlá, kìkì ìyìn ní forúkọ yín. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Àjúbà yín akọ́dá ayé, àṣẹ̀bà yín àṣẹ̀dá ọ̀run. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, àdàgbà má pààrọ̀ òye, arúgbó ọjọ́. Kìnìún ẹ̀yà Júdà, ìwọ la júbà lónìí, ìwọ la fìyìn fún. Ọlọ́run gba ọpẹ́ wa. Agbéga nítorí pé ó wù yín pé ká máa wà láyé la ṣe ń bẹ. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ó wù yín pé ká wà ní àlàáfíà ara la ṣe wà bá ṣe wà lónìí. A dúpẹ́ pé kò sí ìkọlù, kò sí ìkólọ, kò sí àròyé ìbànújẹ́ nínú ìgboro tiwa. Ògo ni forúkọ yín Ẹlẹ́dàá. Àwo wájú, àwo ẹ̀yìn, àwo tún, àwo òsì. A rí pé kò sóhun kan tá lè fi fún yín bí kò ṣe kìkì ọpẹ́. Ọlọ́run tí kò gbéku, ọba tí ò gbẹ́jà, Ọlọ́run tí ò gbépo, Ọlọ́run tí ò gbòbì, ọba tí ò gbọpẹ́ kankan lọ́wọ́ ẹ̀dá ju kìkì ọpẹ́ lọ. Ẹbọ ọpẹ́ la rú lónìí ní orúkọ Ọlọ́run mẹ́ta àtọmọ ti ẹ̀mí mímọ́. Ọlọ́run jẹ́ kó jẹ́ mímọ́ àti ìtẹ́wọ́gbà. Àmín Jésù. A yára wa sí mímọ́ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yà wá sí mímọ́. Àmín. Ètò ọjọ́ tòní a gbé yín pé kẹ́ síwájú kẹ́yìn rẹ̀ kẹ́ yà á sí mímọ́. Ọlọ́run ẹ bá wa yà á sí mímọ́. Àmín. Gbogbo ọ̀rọ̀ tí a sọ, gbogbo èrò wa, gbogbo ìṣe wa lónìí, Ọlọ́run má jẹ́ kó mú ọ bínú. Àmín o. Nínú gbogbo, Ọlọ́run jẹ́ ká dàbí ọmọ Ọlọ́run alààyè nítòótọ́. Jẹ́ ká fi àpẹẹrẹ Kristi hàn nínú ìṣe wa, nínú ìwà wa, nínú ọ̀rọ̀ wa. Ọlọ́run, a wá fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá lé ọ lọ́wọ́. Torí ohun tó mú láyà gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé ní eléyìí. Nínú ọmọ Yorùbá láti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, nínú ọmọ Yorùbá láti ẹlẹ́sìn Mùsùlùmí, nínú ọmọ Yorùbá láti ẹlẹ́sìn àbáláyé. Gbogbo wa ọmọ Ọlọ́run náà ni àìṣe torí ìwọ lọba tó dá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Àwa bẹ̀ ọ́ ní orúkọ Jésù, Olúwa pẹ̀lú wa. Àmín. Ọlọ́run ṣàánú fún wa. Gbọ́ ẹ̀bẹ̀ wa Elédùmarè, fífún wa gẹ́gẹ́ bí sínú wa kó mú ìmọ̀ wa ṣẹ. Ìpàdé tòní, ètò ọjọ́ tòní jẹ́ kó gba ìjókòó ẹ̀. Àmín Jésù. Gbogbo àwọn olólùfẹ́ ètò Láílájé la fi yọ lọ́wọ́ ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí ìfẹ́ tí ó ti fi sí wa nínú, èṣù ẹ̀ṣẹ̀ má jẹ́ kó bà á jẹ́. Àmín o. Àgbo kékeré yìí a ò ní bẹ̀rù ní orúkọ rẹ̀ nítorí pé wọ́n lọ́ba tá fi ṣe alátìlẹ́yìn. Ṣùgbọ́n nínú dídùn inú rẹ̀, Ọlọ́run wa sọ di ńlá. Àmín Jésù. Kí gbogbo ògo jẹ́ tìwọ Ọlọ́run wa. Àmín. Ọjọ́ òní la fi yọ lọ́wọ́, Ọlọ́run jẹ́ ká mọ̀ sí rere. Àmín Jésù. Nínú ìrìnàjò ọmọ Yorùbá alágbára jùlọ, Ọlọ́run pẹ̀lú wa nínú rẹ̀. Àmín. Pẹ̀lú ìtara ẹ̀mí rẹ̀, Ọlọ́run fi orílẹ̀-èdè wa fún wa. Àmín. Jẹ́ kí gbogbo kí ó gbàdà, jẹ́ kí ọkàn gbogbo kí ó balẹ̀, jẹ́ kí ayọ̀ gbogbo kí ó kún. Àmín. Jẹ́ kí inú ọmọ Yorùbá kó dùn. Ọba tó mú Ísírẹ́lì kúrò lóko ẹrú pẹ̀lú ọwọ́ agbára àti ìtara ẹ̀mí rẹ̀ ní orúkọ Jésù. Pẹ̀lú agbára táyọ̀ tí ì rí àti ìmọ̀ tó tayọ ìmọ̀, mú àwa ìran Yorùbá kúrò ní oko ẹrú Yorùbá, kúrò ní oko ẹrú Nàìjíríà,
àti tàwọn amúnisìn ní orúkọ Jésù Kristi Olúwa tó gbàlà lágbà àdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wow, ẹ kú ohùn sà, ẹ kú àdúrà, ẹ ṣé gidigidi gan. Bẹ́ẹ̀ ṣe wí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe máa rí. Àmín, àṣẹ. Ẹ ṣé gan ni sà. Mo kí bàbá wa pé ẹ káàbọ̀ sí orí ètò bàbá wa MG 700. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ṣe darapọ̀, ẹ jẹ́ máa bá wa kún ètò. Mo ń fẹ́ láti pín ọ̀dọ̀ mi bíbá. Mo kí yín káàbọ̀ sí orí ètò bàbá mi, bàbá ẹgbẹ́ mi, Dr. Moses Abiodun Ojo, pé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfẹ́ ìran yín, ìran wa èyí tí ṣe ìran Yorùbá. Ẹ kú kó lè dára, ẹ kú gbogbo ìgbà. Ẹ ṣe kúrò níbi iṣẹ́ síbẹ̀ bóyá tẹ̀ wà lẹ́nu iṣẹ́ gan pàápàá. Ẹ jẹ́ kó rẹ̀ yín, ẹ jẹ́ kó kú yín, ẹ jẹ́ kí agada kó da yín ní rere ṣe. Ẹ kú àdúró sí mi, ẹ kú gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sí orí ètò. Mo gbà á ládùúrà pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo dáradára nínú ayé àwọn ọmọ yín wọn ò ní ṣaláìní ohun tó dára o, lágbára Ọlọ́run. Àmín àti gbogbo wa lápapọ̀. Má jèrè gbogbo wọn o. Olúwa máa ń ìṣọwọ́ yín o lórúkọ Jésù. Àmín àṣẹ. Ládùúrà pé ìfẹ́ Ọlọ́run tí ẹ rí nínú ayé mi, mo tó yẹ pé nínú pé kò sí àyè, ẹ̀ ń wá àyè. Ọlọ́run máa bá mi dúró tì yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì yín títí láéláé. Ẹ káàbọ̀ sí orí ètò sà. Àmín, àmín lórúkọ Jésù ẹ ṣeun. Yes sir. Ẹ bá wa kí àwọn aráalé ká tó tẹ̀síwájú. Mi ò tí. Ẹ ṣé mo dúpẹ́ Ìyálájé fún oore ọ̀fẹ́ tá a tún ní lónìí. A dúpẹ́ fún ọgbọ́n tí Ọlọ́run fi fún yín àti ìmọ̀ láti máa gbétò ìkàlẹ̀. Ó ń dùn létí aráyé, lágbára Elédùmarè yóò túbọ̀ máa dùn sí ni. Àmín Jésù. Gbogbo ètò tẹ́ máa gbé kalẹ̀ lágbára Ọlọ́run á jẹ́ pẹ̀lú ìmísí agbára Elédùmarè. Àmín, àmín a sì Jésù. jẹ́ fún ìtẹ̀síwájú ọmọ Yorùbá àti fún ìdàgbàsókè ọkàn kọ̀ọ̀kan tó bá ń gbọ́. Mo kí gbogbo àwọn olólùfẹ́ ètò Ìyálájé, mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú ètò yìí láti jẹ́jọ́ láti lọ. A dúpẹ́ fún Ọlọ́run tó pa wá mọ́, a dúpẹ́ fún ààbò rẹ̀ lórí wa, kò ní ṣí o. Ààbò Ọlọ́run àtúbọ̀ máa pẹ́, àtúbọ̀ máa wà lórí olúkúlùkù wa. Àmín Jésù. Gbogbo aládùúrà pé gbogbo ibi tí gbogbo àdáwọlé yín á máa já síta yọ. Gbogbo ìfẹ́ yín lọ́lọ́run á fi fún yín ní ti dáradára. Àmín Jésù. A ó rí ìfẹ́ wa lórí pé ká lè gba orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run tó ti fi ìfẹ́ sáàrin wa kò ní jẹ́ kí èṣù kó tú wa ká. Ẹ ṣé o. Ìpàdé ayọ̀ la ó mọ̀ ní lágbára Ọlọ́run. A sì mọ̀ ráàánú gbà ní gbogbo ibi tá a bá kọjú sí. Láti la ọ̀nà ìdí ọwọ́ rẹ̀ láti gúúsù tó fi dé àríwá. Àánú àwa wà rí o. Ẹ ṣé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì. Wow, ẹ ṣé gidi gan ni bàbá ẹgbẹ́ mi Dr. Moses Abiodun Ojo, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Mo kí màmá wa grandma orí ìkànnì yìí, ìyá wa màmí Rẹ̀mí Kíláńkó Ọ̀gàbí, ẹ káàbọ̀ màmí. Ẹ káàbọ̀ mọ́mí, ẹ ṣé gan. Ẹ kú àdúró tì gbà gbogbo. Thank you so much. Very consistent, very persistent. Yes. Ọlọ́run á pẹ̀lú yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Thank you. Àmín Jésù. Àwọn èèyàn ń bọ̀ wá o, gbọ́dọ̀ orí Facebook wọn tí mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò rí orúkọ ẹnikẹ́ni ní ọ̀dọ̀ wa níbí báyìí. Tí n bá ti rí orúkọ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mo máa kí yín torí pé àsìkò tẹ̀ ń fi sílẹ̀ láti máa darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Láìsí ẹ̀yin kò sí àwa. So fún ìdí eléyìí, mo kí gbogbo wa pé lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí orí ètò. A máa tẹ̀síwájú torí pé a ò rí ọjọ́ mú so rárá ni. Àti pé dádì mi tẹ bá wò, wọ́n wà ní ẹnu iṣẹ́, ṣùgbọ́n wọ́n wá àyè kékeré. Ká tó tẹ̀síwájú sà, ẹ fi àsìkò yìí kẹ́ bá mi fi dúpẹ́ lọ́wọ́ Dr. Michaela. Orin kíní fídíò orin tán àwọn ni wọ́n ṣe kí ni wọ́n tún ṣe surprise ni wọ́n tún ṣe. So not surprising. I'm not surprised at all. Thank you so much, Dr. Michaela. Ẹ ṣeun, ẹ kú fẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àìmúkànmọ́kàn, ẹ kú inú rẹ̀ tẹ́ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tá a bí yín, mo dúpẹ́ ilé tẹ́ ti jáde wá. You're a good ambassador to your home, to your parents. Thank you very much. Àpẹẹrẹ rere lẹ jẹ́ fọ́mọ Yorùbá. Lágbára Ọlọ́run, ìdùnnú àti ayọ̀ Ọlọ́run lè máa fi bá yín náà wò àti ẹ̀yin àti ìdílé yín àtàwọn ọmọ yín. Látòrí yín tó fi dẹ́ràn kẹrin lágbára Elédùmarè tó kọjá ju ìran díran lọ. Lágbára Elédùmarè, àánú àti Ọlọ́run máa bá yín gbé ni. Gbogbo ẹni tó bá sì sọ pé kẹ́ má rọ́nà lọ, olú ẹ ní òǹdè á dè mọ́lẹ̀. Gbogbo ẹni tó bá ní kẹ́ má rí tí ń ṣe, ilẹ̀ a máa bí wọ́n léèrè.
gbogbo ẹni tó bá ti ṣe lòdì sí ìfẹ́ yín ní dáadáa, ilẹ̀ àtomi àtẹ́gùn wọn ṣe lòdì sí ẹni bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣeun, ẹ kú fẹ́, ẹ kú àdúrótì. Thank you so much. Cannot thank you enough. Ṣùgbọ́n Ọlọ́run tó ń san fún ni, I will reward you abundantly. Lágbára Elédùmarè, ẹ ṣé. Ẹ ṣeun gan ni sà, àdúpẹ́. So a máa bẹ̀rẹ̀ ètò bí mo ṣe lọ torí pé àsìkò mi ò dẹ̀ fẹ́ gbà wá lásìkò ju bó ṣe yẹ lọ. Ètò wa ó pẹ́ jù, kó má ju wákàtí 2 lọ, ó pẹ́ jù àrẹ́gbẹ̀rẹ̀. So a máa bẹ̀rẹ̀ sà, ẹ wo orí àkọlé wa. Àwọn akọni tí wọ́n ti kọjá lọ, àwọn akọni ayé àtijọ́ tí wọ́n ti kọjá lọ, àwọn akọni Yorùbá, àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tí wọ́n ti kọjá lọ. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sáré comment máa mi kọ yìí. Okay, mo fẹ́ mi sọ. Ẹ ṣeun gidi gan ni sà fún àwọn akọni tí wọ́n ti kọjá lọ, tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, tó jẹ́ pé nínú tí wọ́n bá ń kọ ìtàn Yorùbá, wọn ò lè gbàgbé wọn. Mo dá orúkọ wọn. Ó depend lórí àsìkò wa. Tí a bá lè parí gbogbo àwọn orúkọ tí mo fi sí abẹ́ yẹn, a máa fi eléyìí ṣe apá kìíní. Then tó bá tún di ọjọ́ mẹ́jọ, k'Ọlọ́run kó jẹ́ ká tayọ ọjọ́ mẹ́jọ, a máa fi ṣe apá kejì. Àwọn akọni, ṣé mọ̀ pé Ọlọ́run fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye, kò dẹ̀ ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run sà. Gbogbo àwọn tí mo kọ yẹn, mo mọ̀ pé kì í ṣe pé kà nínú wọn rí, kì í ṣe pé ẹ mọ nǹkan tí ẹ máa sọ nípa olúkúlùkù nínú wọn, nípa ipá tí wọ́n kó fún ìran Yorùbá, tó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn kan tí ẹ wà tó jẹ́ pé a lè ṣe ká má dárúkọ wọn tá a bá ń ṣe ètò wa ní orí ìkànnì yìí. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sà. Ṣé ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa ni, àbí ká bẹ̀rẹ̀ lórí àwọn tá a tẹ̀ tí sọ rí rárá sà? Mi ò gbọ́ yín sà o. Ẹ káàbọ̀ yín. Àbínú, mo rò pé mo wà on live ni. Okay. Nǹkan tí èèyàn bá sọ ní suggest ni pé kẹ́ dárúkọ ẹnìkan, ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹni, ká dárúkọ ẹnì kejì, ká sọ̀rọ̀ díẹ̀ so that a lè wà in order. That would be nice. Okay sir, ẹ ṣé gidi gan ni. Mo kí yín ìyá wa àbínú bàbá wa Àdìsá Mohammed, ẹ káàbọ̀ sórí ètò. A máa bẹ̀rẹ̀ àti dárúkọ bàbá Awólọ́wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń sọ̀rọ̀ bàbá olóògbé Ọbáfẹ́mi Oyèníyì Jeremiah Awólọ́wọ̀, ọ̀run rere fún bàbá. A lè ṣe ká má títí ayé, ṣẹ́kan lè yà pẹ́rẹ́ lọ sídìí ẹ̀, kẹ má nípa ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí bàbá. Bẹ́ẹ̀ ni bàbá Yorùbá, bàbá dáadáa. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí káàbọ̀ sí orí ètò. Inú mi sì rò pé ètò tí ìyá Alájẹ mú wáyé lágbára mi ó ti wà ní rìkọ́dì náà. Àwọn ọmọdọ́mọ wa náà ṣì máa rí wò lágbára Elédùmarè. Ìtàn táwọn kan kọ sílẹ̀, mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé ìgbé ayé tá à ń gbé yìí, ọjọ́ kọ̀ọ̀kan ìtàn náà là ń kọ fúnra wa kalẹ̀. Torí kò sí bá ṣe wáyé tà ní nípa. Ọlọ́run jẹ́ ká nípa sí rere. Àmín Jésù. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó tó di chief, ó ti jẹ́ ọ̀dọ́ rí. Kó tó di ọ̀dọ́, ó ti wà léwe. Kó tó di èwe, ó ti wà lọ́mọ ọwọ́. Kó tó dọmọ ọwọ́ gan alóyún ẹ̀ ni. Èèyàn ni. A bí ní ọjọ́ 9 oṣù 5. Ọjọ́ 6 oṣù 3. Ọjọ́ 6 oṣù 3 ọdún 1909. Ó bọ́ sí ọjọ́ Saturday. Ó kú ní ọjọ́ 9 oṣù 5 ọdún 1987. Ó tún bọ́ sí ọjọ́ Saturday. Ọjọ́ ńlá ni ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ pàdé ara wọn pé àwọn fẹ́ fẹ́ra wọn. Mo fẹ́ ká mọ̀ pé Bíbélì tó sọ pé ìṣísẹ̀ kan ló ń bẹ láàrin ìyè àti ikú. Kì í ṣe ìyè àti ikú nìkan. Ọjọ́ kan ni bàbá Awólọ́wọ̀ rí ìyá rẹ̀. Ó dáa kó tó pé téèyàn bá ń jí láàárọ̀ kó máa fi ọ̀nà ẹ̀ mọ Ọlọ́run, ìwọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe.
wàá pe Ọlọ́run yẹn bó ṣe máa pè lọ́nà tó máa pè. Ìwọ tó jẹ́ mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá, kí tó jí lóòrọ̀ kan tó jáde kẹ́ tó tẹpa mọ́ nǹkan kan bá dà kẹ́ pe Ọlọ́run yín bẹ́ẹ̀ ṣe máa pè, kẹ́ fi ọ̀nà yín mọ Ọlọ́run. Àwọn tó sì jẹ́ onígbàgbọ́ náà tó jẹ́ ọmọ Yorùbá máa rọ̀ wá ní gbogbo ibi tá a ti ń gbọ́ wa pé gbogbo ọjọ́ ló ní ipa. Tabaka tó jáde nílé ká tó jábá ti jí báyìí tọ́lọ́run jẹ́ kí ìmọ́lẹ̀ ojú wa ká rí ìmọ́lẹ̀ ọjọ́ alààyè, ṣé ló yẹ ká yin Ọlọ́run yẹn ká júbà rẹ̀, ká fi ọ̀nà wa ọjọ́ yẹn ká fi lé Ọlọ́run lọ́wọ́. Ọjọ́ ire ní ọjọ́ tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó pàdé ìyá rẹ̀ tó sì dẹnu kan fẹ́ kọ́ra wọn pé mo fẹ́ fẹ́ ọ, tí wọ́n sì gbà. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí wọ́n jọ pàdé, tí wọ́n sì jọ ní àjọṣepọ̀ tó di ọmọ. Ká tó wá sọ pé ọjọ́ tó lọ ní pé kó wá sáyé tí gbogbo à ń ṣèrántí ẹ̀ lónìí. So nínú ìrìn àjò wa láyé, ẹ má jẹ́ ká ká nǹkan kan kún pé kò tó nǹkan, pé kò ṣe nǹkan kan, tàbí ká kà á láyé. No, one little contact lénìí ó lè di nǹkan ńlá lọ́jọ́ míì. Ló fi jẹ́ pé gbogbo ibi tá a bá ń lọ, ìtàn Yorùbá tó ti wà lẹ́nu wa yìí, ọ̀rọ̀ Yorùbá tá à ń ṣe, ká má rò pé ipá tá a ní pé bóyá kò dà nǹkan kan. Àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwa tá a lè fowó ránṣẹ́, àtàwa tẹ́ ó ṣe pé Ọlọ́run fún ní ọgbọ́n àti agbára láti lè tọ àwọn ọ̀nà kan lórí èrò pé kí Yorùbá lè gbára wọn lẹ̀ yìí, gbogbo ipá tọ́lọ́run bá ti fún wa pátápátá kò sí eléyìí tí ó ṣe kó dànù. Ọjọ́ kan oṣù náà pàdé ara wọn, wọ́n sì bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àríru ọmọ tó dà, àríru ìtàn rere tó fi kalẹ̀ fún ìran, kì í ṣe fún ìdílé ẹ̀ nìkan, fún ìran Yorùbá ni. Bàbá yìí wà so devoted to the point pé lóòótọ́ ó bí ọmọ, bọ́bìnrin lájọṣepọ̀ tó dẹ̀ bí ọmọ. Ṣùgbọ́n ta ló mọ̀ pé for over 30 years kó tó di pé ó kú gan, long before he even died, lòun àti ìyàwó ẹ̀ ti jọ ní àṣepọ̀ mọ́, nítorí pé ó ṣe ara ẹ̀, kéèyàn deny ara ẹ̀ of life privileges. Àwọn ayọ̀ tí àwọn ọkùnrin kan ń yọ̀ káàkiri lónìí, tó pé àṣemáṣe náà lórúkọ tí gbogbo wa ń ṣe káàkiri. Àwọn ayọ̀káyọ̀ tí àwọn obìnrin ń ṣe lónìí, tó pé olóṣó ni so many of our youths àtàwọn single mothers mí ń dà. Kì í ṣe pé mo try àti fi disparage wa àbí mo try àti fi bu gbogbo wa, torí ara tèmi náà, ọkàn mi, ara mi, mo wà nù ara ọkàn náà ní gbogbo wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo Awólọ́wọ̀ for over 30 years. Ó lóun ò fojú rí ìtàn ìyàwó òun nígbà tán ẹnìkan bá sọ̀rọ̀. Nítorí kíni? Torí pé ó ń fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ó fi ń sìn, ó sì fi ń wá ìlọsíwájú ọmọ Yorùbá àti orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n àwọn ọ̀tá Yorùbá ò jẹ́ kó ṣeé ṣe. Kò sọ̀kúnnù kò ṣe, ṣùgbọ́n ó sì nígbàgbọ́ ohun tó bá tásìkò àwọn alágbára wálẹ̀. Èmi mọ̀ pé àwọn àdúrà tẹ́ bá wo Solomon, David, long before Solomon became king, David ó ti gbàdúrà fún ọmọ yìí. Gbogbo alamọ̀ tán Solomon ni, David ọba ni, ó ń jagun, ó rán ọkọ Ùráyà lọ sójú ogun. Ọba ń ṣeré, ó ń tàṣe àgẹ̀rẹ̀ lórí òrùlé, lórí ìyàwó ní hòhò. Ó sì kọlù, olóyún bá dàbí ọgbọ́n pé kán lọ mú ọkọ ẹ̀ wá látòjú ogun kó lè súnmọ́ ìyàwó ẹ̀, so that àṣírí yẹn á bò, ìyẹn lè bímọ àlè fún ọmọ ẹ̀ fọ́kọ ẹ̀. Gbàtọ́lọ̀ máa mú ọkọ ò lọlé lọ sùn, ọkọ sùn sí iwájú ààfin. Pé arákùnrin ò lọlé lọ sùn ní rárá o, gbà táwọn ọmọ táwọn èèyàn wà lójú ogun, kóun wá sílé kóun lọ tó mọ gbádùn pẹ̀lú ìyàwó tóun. Ṣé kẹ́ lè mọ báwọn èèyàn láyé ìgbà kan wọ́n ṣe ń faradà tó ń ṣẹ́ra wọn nítorí ìran wọn. The same way Awolowo was denying himself private pleasures for the sake of the progress of our ọmọ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé kò realize àwọn dreams ẹ̀ lójú ayé rẹ̀. Èmi mọ̀ pé ìfẹ́ tó ní fún orílẹ̀-èdè yìí á sì wà sáyé lẹ́yìn ìgbà tó ti kú ìgan. No matter how long it takes. Bíbélì tèmi sọ fún mi pé ó ní ìbéèrè àwọn olódodo, ó ní àbá àwọn olódodo ní àbá àwọn tálákà ni kì yóò ṣègbé.
àbá tálákà ó ní kò ní ṣègbé. Tálákà tó bá wà nínú òdodo ni o, tó sì wà nínú that is in righteousness and in one accord with the Lord, tó ní ìfẹ́ tó wà nínú òtítọ́, nítorí pé ìfẹ́ Awólọ́wọ̀ wà nínú òtítọ́, ó wà grounded in peace and what is right and justice. Èmi mọ̀ pé ìfẹ́ yẹn ìbéèrè àwọn ìfẹ́ rẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá ó ì máa wá sáyé. Bí kò bá rí bẹ́ẹ̀ ni kò yẹ ká máa sọ̀rọ̀ Yorùbá nation lónìí. Kò sì yẹ kó yẹ pé àwọn ọ̀dọ́ àwọn ìwé àwọn èèyàn tán ló máa wá ṣẹ̀ṣẹ̀ máa dìde gbé ọ̀rọ̀ Yorùbá. Bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ láàyè, ẹni tí ọmọ Yorùbá tí ó gba Yorùbá lẹ̀ pé àti ẹ̀ tí mọ̀, ṣùgbọ́n ó yóò wáyé. Àdúrà tèmi ni pé k'Ọlọ́run jẹ́ kó wáyé lójú ẹ̀mí wa báyìí. Pẹ̀lú ìta ẹ̀mí ẹ̀ kó lè wọ̀ kó lè di ìmúṣẹ. So ká padà sí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀, ọmọ ojúlówó ọmọ ọkọ Yorùbá. Ó ṣẹ́ra ẹ̀, ó sì fi ohun gbogbo jìn fún àwa ìran yìí náà ni. Bá tilẹ̀ ṣe pé a lè sọ pé bóyá nítorí pé fún orílẹ̀-èdè Yorùbá, fún orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe Nàìjíríà nìkan. Kí ni reason tó ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà? Torí pé àwọn òyìnbó kó wa papọ̀. So ó dẹ̀ wò pé a lè make it work, we can make it work and still live in peace. We're not understanding kò sẹ́ni tí ò ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kì í ṣe Ọlọ́run. Torí àwọn mìíràn máa sọ pé ó ṣe mistake, effort ẹ̀ ni ó wà agree ó fẹ́ rule the whole of Nigeria ni. He is not God. Kò lè mọ ọ̀la. Ohun tá a bá fi hàn yàn ló lè rí. Àwọn wòlíì gan tọ́lọ́run bá fi hàn wòlíì lọ́lọ́run lè ní wòlíì máa rí. Tọ́lọ́run ò bá fẹ́ fi nǹkan kan hàn wòlíì, kò sí nǹkan kan, wòlíì tí ó mọ parọ́ ló pọ̀ jù. Because there was a time even in the history of the Israelites for over 400 years, Ọlọ́run kọ̀ tí ó sọ̀rọ̀ tú wòlíì kankan tó dákẹ́ tó ń wò wọ́n. So God doesn't have to reveal anything to everybody. So Awolowo is a mortal being like you and I. Ṣùgbọ́n ó ṣe àwọn kankan ní ìṣẹ́ra ẹni tó jẹ́ kí ó appear more like that, makes him become the sage that he is today. Kò mọ jẹjẹkújẹ káàkiri, kò mọ báwọn mọ̀mú kó mú káàkiri. Ó sì fọkàn ẹ̀ sí ti ìfẹ́. Báwo la ṣe lè ṣe lè? Kó wo bí kó fojú sùnù kó wo nǹkan, kó sì kó àwọn èèyàn jọ papọ̀, kó sì wà very autocratic. Ẹni tí kò ní ìsinmi lọ́sàn àti lóru, digging deep. Onígbà táwọn èèyàn, àwọn ẹlẹgbẹ́ wọn tán mutí tán ń ṣe àgbèrè káàkiri ìgboro, tán ń jẹjẹkújẹ káàkiri gbogbo. Ó ní òun wà nínú kọ̀rọ̀ yàrá wọn. Tóun ti ń wo kí làwọn ìṣòro tó dojúkọ ilẹ̀ wa. Òun sì ń wá ọ̀nà wo la fi lè gbà tá fi lè yanjú rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ọ̀tá Yorùbá sì rí bẹ́ẹ̀, àwọn òyìnbó tán kó wa papọ̀ yẹn. Torí láàrin bí ọdún mẹ́ta tán jẹ́ kó ṣe ìjọba Western Region kó tó di pé Nàìjíríà gba independence gan, wọ́n rí nǹkan tó ti ṣẹlẹ̀. Far ahead of North Korea, far ahead of South Korea. Àwọn countries tí ó lè bá wa kẹ́gbẹ́ ní gbogbo time yẹn. Far ahead of France. Ní Western Region wà. And they saw the economic progress. Now, Western Region was loaning money to the federal government, to the central government of Nigeria, under the leadership of Tani Obafemi Awolowo. Ká tó dojú ẹ̀ bolẹ̀, àwọn òyìnbó, ká dojú rẹ̀ bolẹ̀, wọ́n rí gbogbo ẹ̀, wọ́n dá ní kàkà kíkó mọ́jẹ̀ ṣiṣẹ́, yóò fi ṣàwádùn. Eléyìí ó gbàjẹ́ lẹ́nu wa, àwọn náà, Akíntọ́lá ṣèfinúwé ní ó jẹ́wọ́ pẹ̀lú ìtànjẹ ní mo ṣe rọ gbọ́ àwọn ọmọ Yorùbá lónìí. Ẹ jẹ́ ká wo àwọn wọn ní because ẹni tó bá fi ọ̀rọ̀ ara rẹ̀ fi ṣe ọgbọ́n tí ò fi ọ̀rọ̀ lọ́rọ̀ fi kọ́gbọ́n ajẹ́pọ̀ nǹkan ni àṣírí. Àwọn aṣíwájú wa ti ṣe àwọn àṣìṣe kan náà. Ẹ jẹ́ ká kọ́gbọ́n látara Awólọ́wọ̀ àti Akíntọ́lá wa. Torí Akíntọ́lá àti Awólọ́wọ̀, they were all looking for the best interest of ọmọ Yorùbá, of orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òyìnbó iná kó sínú ṣe ẹ̀nà dọ́tẹ̀lẹ̀ sáàrin àwọn méjèèjì. Ọ̀rẹ́ mẹ́ta, bàbá mi náà ń pòwe yẹn, ọ̀rẹ́ ò fẹ́ jà, ọ̀rẹ́ kì í jà, ọ̀rẹ́ dájà sílẹ̀. Ká má jẹ́ kí dájà sílẹ̀ kó dájà sílẹ̀ láàrin àwa tó kù. Let us look at what happened to our fathers, to our ancestors. Now they become ancestors. Ká wo ibi tán ti ṣiṣẹ́ torí wọ́n ń ṣe Ọlọ́run, ẹ̀dá alààyè náà làwọn náà. Everybody have their own shortcomings.
Let us learn from those mistakes without putting blame anywhere. Wọ́n ti ṣe tiwọn, wọ́n ti ṣe bọ́n ṣe mọ̀ ṣe. Àti rí àwọn àṣìṣe tí wọ́n ṣe. Káwa kọ́gbọ́n bẹ́ẹ̀ ni mo ṣe rọ gbọ́ ọmọ Yorùbá tá à ń gbọ́ wa. Ẹ má jẹ́ ká gbàgbọ́ di ara wa. Kò sí nǹkan tá a fẹ́ gbàgbọ́ ńbẹ̀. Ìyà ló ń kẹ́gùn ẹ̀. Ọlọ́run ní jẹ́ kọ́ ọmọ Yorùbá jìyà. Àmín Jésù. Agbára Ẹlẹ́dùmarè ló fi jẹ́ pé àsọyé àti àjọ jíròrò papọ̀ kọ́lọ́run jẹ́ kí ó mú èso rere rá fún ọmọ Yorùbá. Mo ṣe ń rọ àwọn àgbààgbà wa tán kù pàápàá jùlọ láàrin àwọn bàbá wa tán pé àwọn ní Afẹ́nifẹ́re tó yẹ pé lájú ní tán bá pè wọn ní Afẹ́nifẹ́re yìí gbogbo wọn náà líǹkì máa Awólọ́wọ̀ o gbogbo àwọn bàbá ìpápátá nígbàgbọ́ pé Awólọ́wọ̀ ni lídà wọn àpẹẹrẹ Awólọ́wọ̀ a ò rí nínú ayé wọn lọ́wọ́ tàwa yìí a ò rí nínú wa wọn a ò rí nínú ṣe wọn torí tó bá rí bẹ́ẹ̀ ni eré kí ni ajá ń bọ̀yà ṣe ajá kí ni eré tó ń bá Ọ̀yà ṣe bí kò ṣe kókó pa eré kí ni Fúlàní ń bá wa ṣe ẹ wá sọ pé fẹ́ restructure. There's no need. Awolowo, if you are really truly for Awolowo and for the Yorubas, if you're really following, if you're really interested in what will be the desires of Awolowo at this point, it's only for us to separate out of Nigeria. Period. No room for restructuring. None of that. Because every attempt at restructure for decades now has yielded no fruits. Tẹ́ bá fẹ́ sọ pé ẹ fẹ́ wà pé bámbám lèmi yó káwọn ọmọ tèmi ṣáà ti máa ṣe rere ẹ ti gbàgbé. Mo fi ọwọ́ rọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ìka ẹ̀. Ó jẹ́ pé tí máa fẹ́ fọnu mo wá rí i pé tí máa fẹ́ bomi gan sef ó ń dùn mí. Tí máa fẹ́ drive tí máa fẹ́ ṣe gbogbo ara ló filẹ̀ so tí nǹkan bá ń dùn ibi kékeré lọ́nu ara gbogbo ara la ní wàhálà bá. Ẹ̀yin bàbá wa ni mo yẹ gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lókè. Tẹ́tí wà lọ́jọ́ alẹ́ yín tó ṣe pé ẹ̀yin ni adarí tí gbogbo àgbáyé ń wò pé these are the leaders of the Yoruba because in every ethnic nationality there are leaders. Òòṣà òkè ló tó yín sípò tẹwà o kì í ṣe ẹ̀yin náà tọ́lá àwọn tán bí ìgbà kan náà àwọn míì tí wọ́n ò gba súná tán fi kú àwọn míì ti kú ní agbede méjì ọjọ́ ayé wọn ṣùgbọ́n Ọlọ́run dá yín sí ó sì tó yín sípò ó ní kẹ́ ẹ mọ relevant àwọn kan wà tó pé wọ́n wà bí aláìsí. But you're relevant as our leaders, and the world knows you as that. Abẹ̀yìn arọ yín ni. Ṣé lè bá jẹ́ ká jọ fọwọ́ papọ̀ pẹ̀lú bàbá Akíntóyè. Kì í ṣe kú ṣe pé bàbá Akíntóyè ò dá ṣe. Wọ́n ti pè yín. Wọ́n sọ pé nínú gbogbo àwọn researches táwọn ṣe. Nǹkan táwọn Fúlàní ṣe ní North ní o. And you know Baba is a professor of history. He studied how the Fulani moved, and how they captured the North, and how they destroyed the frame there. Ntáwọn rí wàhálà ni o bí tó ń bọ̀ báyìí ni o and the promise of Uthman Danfodi o pé ó jọgàdé ẹsẹ̀ méjì ló fi ń tiro kó tó dé ọ̀dọ̀ wa kó tó di pé àlàbọ̀rùn á mú adágùnmọ́ alọ́rùn ẹ jẹ́ ká gbára wálẹ̀ o ẹ̀dẹ̀ ní àwọn àgbààgbà yìí sọ fún wọn pé tàbá lè tòótọ́ tàbá lè structure tán change the constitution tá ṣe ok ẹ̀dẹ̀jọ agree pé tó bá di ìgbà báyìí tí ò bá ti ṣe é ṣe lóṣù báyìí tó bá ti gbọ́ nǹkan tá à ń wí àjẹ́ pé ká pín kúrò ní Nàìjíríà ó wá ọ lọ wá fẹ́ support ká pín kúrò ní Nàìjíríà tẹ́ bá ti kọrí sí Àbújá tá bá ti gbé ṣaka fún yín ẹ̀dẹ̀ padà sílé ẹ bá ti kọrí sí Àbújá tá bá ti gbé ṣaka fún yín ẹ̀dẹ̀ tún padà sílé èmi ṣe dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá Akíntóyè yẹn àti gbogbo ọkàn tó dìde dúró pé Yorùbá ń láti lọ ní gbogbo ẹ má bínú ní gbogbo tí àwọn gbogbo level tó wù kàtìlẹ̀ máa ṣiṣẹ́ ó dúpẹ́ pé ẹ dúró kẹ́bí ọmọ ọkọ Yorùbá pé ṣàkátà padà là ń ṣítọ́ tó bá ti ń yí ó ti ń dààmú ó ti ń di àmúdi nìyẹn. We cannot assume, we cannot pretend lè pretend lọ́wọ́ tá a wáyé pé a mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. This is a predict èèyàn ní láti jẹ́ wòlíì kó tó lè sọ nǹkan tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ẹsẹ̀ táwọn Fúlàní ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà tí ta kúrò wá sí Áfíríkà gbogbo wa kí n kúrò ńbẹ̀. So we thank the leadership that àwọn tí bàbá olówó tán jẹ́ bí student wọn tán ìwà láyé so he has a follower
A followership is more or less like a prophet. Gbogbo wòlíì ló ní àwọn tó tẹ̀lé. Jésù ní tiẹ̀, Muhammad ní tiẹ̀, Ọbàtálá ní tiẹ̀, Ògún ní tiẹ̀, Ṣàngó ní tiẹ̀, Ọya ní tiẹ̀. Àwọn òrìṣà, àwọn tó ríṣà dá, wọ́n ní àwọn tó ń gbà wọ́n gbọ́ tán sì tẹ̀lé wọn lẹ́yìn. Lára wọn làwọn àgbààgbà Afẹ́nifẹ́re tán tẹ̀lé Awólọ́wọ̀ tán wá ń fi Awólọ́wọ̀ tàn gbogbo wa jẹ. Torí ẹ̀tànjẹ ti fẹ́ wọnú ẹ̀ tí ó bá rí bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ yẹ ká sọ fúnra wa, ṣùgbọ́n pẹ̀lú ìtẹríba, pẹ̀lú ọ̀rọ̀ tútù, ká lè jọ pera wa ṣàkíyèsí ni, kì í ṣe pé fún àrífín. Gbogbo wọn náà, àwọn tó ju bàbá mi lọ́pọ̀ nínú wọn, àwọn tó lè sùn mí dànù tán lè yan mi dànù bí ní wọ́n pọ̀ nínú àwọn láàrin àwọn bàbá yìí. Kì í ṣe tàrífín la ṣe ń sọ pé ẹ wo gbéyà ìta Awólọ́wọ̀ gbé. Awólọ́wọ̀ gbowó lọ́wọ́ ìjọba kankan, kò gbapò lọ́wọ́ anybody. Nígbà tó tún tì mọ́lé tán, tí ìjọba tí Britain fẹ́ pa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá parí síta pé why this is not what it is. Orí tó lọ́n dẹ̀ ní kó gbé wáyé ni ọ̀gbẹ́ àwọn bá ti pàdánù bó ṣe pàtó Masakara. Ẹ wá lọ ń wé ẹ̀sùn, ẹ fẹ́ fún ní ẹ̀sùn treason náà wá yí padà because there was so much outroar in Britain. Náà ṣe ó sì jẹ́ pé Britain náà ti ń decide irú charges tó fẹ́ fún Awólọ́wọ̀. Now I decide now I change it, see treasonable felony, so that they can just put him in prison and remove him from the political scene. Ẹ̀dẹ̀ wá ń pa ọ̀tàn, ẹ wá lọ kó sí Akíntọ́lá ní ẹ lọ fi òjé tán láti da ẹgbẹ́ action group rú, láti da ìmọ̀ Yorùbá jẹ́, láti ba ìmọ̀ Yorùbá jẹ́. Ẹ kí ẹ jẹ́ ká sí gbogbo ọmọ Yorùbá láti gbà tó ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, progress wo lẹ rí ńlẹ̀ Yorùbá mọ́ ní Western region? What other progress have you seen? No, it was the downward spiral fún àwọn ọmọ aládé up to this point tá a wà lónìí. Láti ìgbà yẹn, yes, there was a civil war. Táwọn tó kó wọn yọ ń bẹ̀, Awólọ́wọ̀ iná náà lọ pè láti inú prison wa. Then they gave him the finance to manage because wọn pọ̀ ló lè kó they know he has the wisdom, he has the ability and the skills. He has the administrative style, he has the charisma and everything. Ọlọ́run jogún ẹ̀ fún. Ó dẹ̀ stabilized country and brought the war to an end within a record time and with surplus. And look at the economy after that. But he willingly resigned again because they were not following what he was, you know what I mean? Ọmọ Yorùbá tó ṣe yàn gan ni. Níwájú Ọlọ́run àti níwájú èèyàn, ọmọ Yorùbá tó ṣe yàn gan. Ni mo sì sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọjọ́ tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tí wọ́n pàdé. Tí wọ́n dẹnu tọ́lọ́run ní kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Tí wọ́n sì sọ àjọsọ gbé. Tí pé ìdílé méjèèjì gbà pé yes, a fi ọmọ fún wọn ní gẹ́gẹ́ sí ìyàwó. Ọjọ́ ni ọjọ́ ńlá lọ́jọ́ náà tí a bí Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀. We thank God for the life of leadership àtàwọn tó nípa nínú upbringing ẹ̀, gbogbo ẹ̀kọ́ tó díkọ́. Ó ní ìṣòro báwa náà ṣe ní òkè ìṣòro ní ayé tàwa ni. He had challenges growing up. He had issues growing up as a stubborn. He was stubborn at some point. Mo ṣe ń pàkíyèsí àwọn òbí wa náà, gbogbo àwọn àtàjọ́ òbí. Tí táwọn ọmọ wa bá ń ṣe ẹsẹ̀ gbé tàbí tó máa ń ṣe nǹkan kan ṣe. Pẹ̀lú inú dídùn, pẹ̀lú inú kan, pẹ̀lú ayọ̀ inú, pẹ̀lú ọkàn tó dára. Ẹ má jẹ́ ká bínú sáwọn ọmọ yìí, ká má ṣe pèlè wọn lórí, ká má ṣe ló yẹ ká máa súre fún wọn, ká sì máa gbàdúrà, ká máa tọ́ wọn sọ́nà ní bó ṣe yẹ. A dúpẹ́ pé kò ṣìnà pàdé elétè burúkú tó máa ṣépè tó máa gégùn fún. Ọmọ wa ni kò ń ṣe ọmọ inú wa, ẹ má jẹ́ agégùn fún ọmọ Yorùbá kankan níbikíbi torí àwọn ibi tó lè affect wa o. Tó wáyé pé bírú kárátà Fádèyí nínú eré Fádèyí ńgbà yẹn, inú eré Àrélù, kí irú Awólọ́wọ̀ yẹn ti lọ pàdé ẹ̀ kó ti ṣìwà hù sí, kó ti tá láṣẹ burúkú. Ṣe hàn pé Awólọ́wọ̀ bóun náà bá ṣe di rádaràda nìyẹn. Kí ò ní nípa rere fún ọmọ Yorùbá. But look at the impact he has, look at the influence. Gbogbo ọmọ Yorùbá pápátá, ó ṣọmọ wa kì í ṣọmọ wa. Ẹ jẹ́ ká wò pé every child has a potential to affect our future regardless of whether they are a child or not. Ẹ̀kọ́ tí ìgbé ayé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó fi kọ́ wa nìyí. Mo sì rọ gbogbo àwọn àgbààgbà. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú àwọn àṣìṣe táwọn àgbààgbà yìí ti ṣe. Nínú kéèyàn finú kọnú tán ti ṣù. Ká tún kẹ́kọ̀ọ́ náà nínú ìṣẹ́ra ẹni.
àti ọ̀rọ̀ tútù, so that we can achieve an enviable sovereign nation this world has never seen. Èmi sì gbàgbọ́ bẹ́ẹ̀ tí orílẹ̀-èdè Yorùbá bá dá dúró, it will be a nation that no country on earth ló tì rí. Ayé máa pé kí ni nǹkan tó sọ, ajé ṣe bí Ọ̀yọ́ náà rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kankan, Yorùbá kò ní ṣe bí anybody. Ọlọ́run mo fi ṣe rí, mo ṣe rí gbogbo eléyìí tí Dubai tí gbogbo ayé ń pariwo tán lọ Dubai tán sá káàkiri yẹn náà. At the end of the day, tẹ́ bá wò ó, at the end of the day, tẹ́ bá káàkiri náà títí ọmọ Yorùbá níṣẹ́ aláìmọ́ máa rọ ọmọ Yorùbá nínú gbogbo ìdí technology wọn, ní gbogbo advancement wọn, gbogbo architecture wọn, everything you still cannot but find. You have to find a Yoruba inside there. I should realize now nǹkan tí mo gbọ́ lẹ́yìn mẹ́ta lórí social media. Ọmọ Yorùbá di gbogbo network road networks wọn ní Ghana, ọmọ Yorùbá náà ni. Look at that. We have our fingerprints all over the place for progressive things. So why is the devil not wanting this country to stand? Why is the devil not allowing Yoruba nation to be truly sovereign? Àwa ní ká kọ́, ṣe ló yẹ ká kọ́, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká kẹ́kọ̀ọ́ látara àwọn bàbá ìwà. Ṣùgbọ́n títí ayé ó fi parẹ́, ẹ̀yẹ méjì kò ní jọ́kìn, ẹni tí ó ṣe bí Awólọ́wọ̀ amúra. Ẹ ṣé o. Wow. Ẹ bá mi gbé gbòòsàlẹ̀ méje fún bàbá mi, Dr. mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín sir, Dr. Moses Abiodun Ojo. Ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ kú ohun. Ọpọlọ tí Ọlọ́run fún yín, ọgbọ́n ìmọ̀ àti òye náà kò ní bàjẹ́ lórúkọ Jésù. Ó máa lé sí mi láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gidi gan ni. Ká tó tẹ̀síwájú, mo fẹ́ sáré kí àwọn tí wọ́n ṣe darapọ̀ mọ́ wa ní orí ètò. Mo kí yín mọ́mì mi, mọ́mì Fúnmilọ́lá Bello. Ẹ bá mi kí best friend mi dáadáa. Bàbá Daddy Adékúnlé Abraham, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò. Mo rí mo ṣe ọ̀gá mi, ọmọ ìyá mi àtàtà, Dr. Michaela, ẹ káàbọ̀ sí orí ètò. Ó ṣeé ṣe kí etí yín máa ti sáré. Àgbàlagbà oyè, ẹ káàbọ̀. Ta ni mo rí ìyàwó àkọ́ náà, ìyàwó Adéyínká, mi ò tún rí mọ orúkọ yẹn ti lọ sí òkè, mo ti gbàgbé last name mo, bẹ̀ tí mo mọ̀ yín. Ẹ káàbọ̀, bàbá wa Awó ti débẹ̀, Tajudeen, ẹ káàbọ̀. Then ìyàwó Chidinma Fifian, mo kí yín o, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gidi gan ni. A máa tẹ̀síwájú. So ti bàbá Awólọ́wọ̀ nìyẹn, wọ́n ní ká tó rérin ó digbó. Bẹ́ẹ̀ni. Ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn. Ká tó rẹ́ni bí bàbá wa. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kín kò sí nígbó. Ọ̀run rere fún bàbá. Títí láíláí, mo wà nínú àwọn tó yẹ pé ní bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà ní ìran tèmi o, láti àwọn ọmọ tèmi tó yẹ pé èmi gan ṣe mọ̀ pé mo máa ń pè wọ́n jókòó, ẹ lọ kà á, mo máa ń make sure nípa bà, mo fẹ́ kó máa lọ títí dé ìran títí, bẹ́ẹ̀ ni mo sọ. Torí pé bàbá yẹn, àti kékeré mi ni mo ti fẹ́ràn bàbá Awólọ́wọ̀ ní àtìgbà UPN gbogbo ribiribi tí wọ́n ṣe. So ìyan ó lọ bẹ́ẹ̀. Ìkejì sà, báwo la ṣe máa sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ tá ò ní dárúkọ bàbá olóògbé Bọ́lá Ìgè, bàbá Abraham Adesanya. So ẹ jẹ́ ká lọ síbẹ̀ sí. Ẹ ṣé, ẹ jẹ́ ká mú bàbá Bọ́lá Ìgè, Chief Bọ́lá Ìgè. Nǹkan kan ní tí n bá ti rántí orúkọ yẹn, ṣé àkọ́wọ́n lè má sọ̀rọ̀ bí èèyàn náà. One thing, Bọ́lá Ìgè ṣe hàn pé ilẹ̀ àwọn Haúsá ló ti dàgbà. Ọmọ Ẹ̀sà Òkè. Dájú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́. Mọ́mì rẹ̀ ní Ọ̀ṣùgbòyè. Àwọn tèmi níbí báyìí nìyẹn, ẹ jọ̀ọ́ ikú rẹ̀ yín gbé o, àrùn ògbé yín fò láṣẹ Èdùmàrè. Ẹ bá mi kí bàbá mi, Dádì àti Túndé, ẹ ṣé gan ni, ẹ má bínú mọ́mì. Mo sọ́rí bàbá mi, ẹ tẹ̀síwájú sà. Ẹ ṣeun. Bàbá Bọ́lá Ìgè, ìlú Zaria náà ti bí, ṣe mọ̀ bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ Ẹ̀sà Òkè ni. But Zaria lókè Ọya náà ti bí bàbá Bọ́lá Ìgè, wọ́n bí wọn ní ọdún 1930. Ọjọ́ 9 oṣù kẹtàlá ọdún 1930. Wọ́n pa
ní oṣù kejìlá ọjọ́ kẹtàlélógún oṣù kejìlá 20 ọdún Christmas kù ọjọ́ méjì ní 2001 ni àwọn assassins náà pa Bọ́lá Ìgè. But nǹkan kan tó stand out aside from his achievements in the political arena ni pé ìgbà tó ń rig election wọn yẹn ṣe rántí ṣe pé ìgbà tó ń rig election Ọ̀yọ́ state ní time yẹn ìjà ṣẹlẹ̀ rẹpẹtẹ láwọn ibì kankan o tán pa àwọn èèyàn tán ń jólé tán ṣe ọ̀nà tó ṣe máa sọ pé ẹ gbọ́ ní ẹ fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá you know, he's a good orator. He's a brilliant is a brilliant legal mind. Limitations in Korean so and is a learned man. He know words. Bashing lo oro. To gbọ́ Hausa bí ìgbà tí ó ń sọ̀rọ̀ bí ọmọ Hausa gidi. Ó gbọ́ Igbo bí ẹni pé ọmọ Igbo ni. Tó bá tún sọ Yorùbá ńkọ́, ẹ̀dá become apọn lédè là. So he understands this language and is a very good English. And when he speaks English as well, he commands it. He is also a shining example of what a Yoruba child can be. That means wherever we go, we will thrive. We just don't survive. We'll thrive and we do well. Ọba bí sílẹ̀ Hausa, ó gba Hausa ju Hausa lọ. Ó tún bá àwọn Igbo lọ school, ó tún gbọ́ Igbo ju ọmọ Igbo lọ. Ara àwọn ọmọ Yorùbá ni, ó sọ Yorùbá bí ọmọ Yorùbá bí ògidì ọmọ Yorùbá. Ó tún kàwé lédè Ìgbò, Gẹ̀ẹ́sì ẹnu ẹ̀ kò tún ṣe é kó. Ọlọ́run tó wá ní kó ṣeé ṣe, ó darapọ̀ mọ́ àwọn òṣèlú àwọn èèyàn pàtàkì. Ó kọ ọgbọ́n orí ẹ̀, ó ka òye tiẹ̀, ó sì fọkàn ẹ̀ ṣiṣẹ́ pé ilẹ̀ Yorùbá ẹ̀. They all shared the dreams and aspirations of OBAFEMI AWOLOWO. Àti gbogbo àwọn tó wà ní Afẹ́nifẹ́re yìí o. Because èmi a máa mention àwọn bàbá Afẹ́nifẹ́re yìí kí gbogbo wa lè máa pe àkíyèsí torí àìmọ̀ ẹni tó lè mọ ìkankan nù wọn. So that àjọsọ tó bá ti ń pàkíyèsí wọn pé bí tẹ́ nǹkan tẹ́ ń ṣe yóò kò fẹ́ dá fọ́mọ Yorùbá, kò ń ṣe nǹkan tó gbé ọmọ Yorùbá lẹ̀ ń ṣe lẹ́sẹ̀ yìí o. Lóòótọ́ wọ́n dàgbà gidi báwọn ṣe rí nǹkan ṣe lè yàtọ̀ sí báwa ṣe rí ní ìsìn. Bá ṣe ní nǹkan láyé tá a wà yìí àti nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ lẹ́nu lórílẹ̀-èdè wa ó ń jẹ́ ká mọ̀ pé báwa ṣe ń rí yẹn ló tọ́. Àwa náà òbí ni wá, òbí náà máa ṣàṣìṣe. Mo ti pé ọmọ tí mo ti sọ fún rí pé I'm sorry, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Nǹkan tó lòdì ni pé kí ọmọ mọ ẹgbàá kó wá máa lu òbí ẹ̀ àbí kó mẹ́nu kó mọ ṣẹ̀kẹ́ ìbúrò òbí ẹ̀. Yẹn lódòdì bá mi tẹ́ ṣe yìí ó kú díẹ̀ káàtó. Mọ́ mi kì í má ṣe bẹ́ẹ̀ mọ̀ ni ó dà pé kó bí sì rí kó sì sọ pé ẹ̀yin ọmọ ẹ má bínú. Pẹ̀lú ìfẹ́, pẹ̀lú inú kan, ìmọ̀ kan. Just for the survival of our race and the continuity of our heritage. Yes, àwọn bàbá yìí tí wọ́n rò pé nǹkan táwọn ń ṣe yẹn mí mọ́ bóyá wọ́n dẹ̀ bóyá àtọ́rí àgbà míì dé wà tó pé ó kàn lè jóṣonú. Àgbà míì dé wà tó ti gbàbọ̀dẹ̀. Ṣùgbọ́n mi fẹ́ gbàgbọ́ pé wọ́n ò rí báwa ṣe ń rí ni. Wọ́n sì ń finú tán àwọn ẹni ibi pé irọ́ a sì lè mú wọn, a sì lè jọ fi yéra wa pé ọ̀nà tí bó ṣe yẹ ká orílẹ̀-èdè gidi gbé nì. They are not civilized like the Yorubas. Yorubas have civilization long before the Europeans came into Africa. These people are not, you cannot change them. Kì í ṣe bí wọn, bọ́lọ̀ ń ṣe dá olúkálùkù wá yàtọ̀, bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn, bọ́lọ̀ tí wọ́n ṣe dá wọn. They don't have that civilization like we do. They don't have you know, societal organization like, you know, like we do. They don't believe in that. They believe in destroying others for their own peace. And now they have you know, enemies, especially every man of Buckingham Palace.
Mi ní mẹ́nu wọn kò lẹ́nu mi títí ayé ó fi parẹ́. Britain, Great Britain, they call themselves Great Britain, okay. Àrí ìgbà tí wọ́n á great dà. Torí tó bá at the end of the day, everything that goes on will come down. Every kingdom will will eventually dismantle. Yes, Great Britain, all the atrocities that have been committed against Africans is going to come to light. It's never going to go away. But every step of the way, they devise other means. They devise other wicked programs to confuse Africans. It's not going to work. Thank God for social media. Thank God for the fact that knowledge don't have to be through in the four corners of a classroom, where you can lie and teach people to believe in your lies. No, the knowledge is no longer in the classrooms. Knowledge is now available in the world, in the public sphere. That's why we'll continue to expose the atrocities of these colonial masters, the atrocities they have committed against Africans. So we look at Bola. When he speaks English, he commands it. He went to school, he came out in flying colors. He also shared the belief. And Kini crime ti Baba Bola Geshe. Look at him when he was governor for your state. Hello, working record one bit to show. They were providing free education for students. Successfully without issues. Come on, UPN to Tunde be. NPN. Come on, NPN to Tunde be. Yeah. Kato dabari gbogbo ẹ̀ tọ́lọ́n ṣe wọ́n á di pé àwọn ignoramus ló ń kó sí wọ́n pè wọ́n nítorí wọ́n ti tó, they start putting ignoramus and embezzlers, gluttons in office. They start stealing the world. They destroyed everything. Kókó as gan lé ní mi lò pó safe gan fún yẹn kankan láti lọ bẹ́ẹ̀. The first escalator tó rú èmi igun. Escalator ní ọ̀rí escalator nǹkan kò dẹ̀ common ní Nàìjíríà gan lọ Nàìjíríà tàwa lọ́wọ́ ta lóde tàwa mi rò pé common. Mi rò pé mi gan tún wà lẹ́yìn ìgbà tí bóyá ńgbà táwọn tó ń ṣí store yìí kí wọ́n pe àwọn chief tó ń ṣe building plastic káàkiri kí ló lóko ẹ̀. He's a popular wealthy man ní Nàìjíríà. Tó ń ṣe iléeṣẹ́ plastic káàkiri bóyá ní àwọn stores ẹ̀ bóyá wọ́n ní escalator, I don't know. Escalator tèmi kọ́kọ́ gùn láyé mi Kingsway ni Ìbàdàn. It was an attractive because òkúta ni mo sọ fún yín pé ilẹ̀ Haúsá làwọn dàgbà sí. Bẹ́ẹ̀ni sir. My father deliberately brought us on vacation wá sí Ìbàdàn. Káwá wo UI, káwá wo zoo tó wà ní UI. Ó dẹ̀ gbé wa lọ sí Cocoa House, gbé wa lọ sí, I understand. Kings àárín bèbí tó ń ṣẹ́jú. That was the development. That was the rate of development we were coming, and they provided free education for Yorubas. He made a promise of a free education. He provided it and delivered it to our people. Now, Baba Obasanjo, a ò ní sọ̀rọ̀ Bọ́lá Ìgè kí n má sọ̀rọ̀ Baba Obasanjo. Àwọn kan sọ pé wọ́n ń sọmọ Yorùbá, èmi sọ pé ọmọ Yorùbá ni. Torí Àrẹ̀mú náà pé orúkọ ẹ̀. Pélé mẹ́ta tó wà lẹ́yìn ẹ̀kẹ́ bàbá tèmi ló wà lẹ́ẹ̀kẹ́ Baba Obasanjo náà. So káàdì a sọ pé ìyá rẹ̀ pẹ́ nìkan fún ìyá ẹ̀ lóyún kò tí nǹkan tó kàn mí. Yorùbá ló raise ẹ̀ up. He is a Yoruba child. He is a Yoruba man. Olúṣẹ́gun orúkọ Yorùbá. Àrẹ̀mú oríkì Yorùbá. Ọbásanjọ́ orúkọ Yorùbá. He is a Yoruba man. Kí ló wá dé? Nígbà tí àwọn òyìnbó lò láti dojú Awólọ́wọ̀ délẹ̀ nínú ìbò. Nígbà Ọbásanjọ́ yìí. Bí Tinubu ló ṣe, báwọn òyìnbó ló lò, ọkàn mi sọ pé àwọn òyìnbó ló lò, torí wọ́n kó ọ̀pítẹ̀ sínú CIA, Central Intelligence Agency.
òun ló dọ̀bárù gbogbo business structures tí Awólọ́wọ̀ ṣe kalẹ̀ understand láyé Ọbásanjọ́ ni tọmọ Yorùbá ọ̀ tí ò wá ní nǹkan tí ò sí kíní kan tá a lè lọ́gbọ́ nìkan nígbà tiẹ̀ nípa Bọ́lá Ìgè. With all the instruments of government at his disposal, the Attorney General and #1 law enforcement of the whole country was murdered in cold blood. Not one single person was held to account. Up to tomorrow. Láyé Ọbásanjọ́ ni. What is that telling us? Mo sọ pé a ò ní porí ìkòkò tá a fi ṣe ajá. Nǹkan ní porí ajá ká má porí ìkòkò tá a fi ṣe. Why are we talking of Chief Bola Ìgè? He's revered. I revered him because of the things he did while he was in office. Kì í ṣe nítorí pé ọmọ Ìsà Òkè ni. Kì í ṣe ọmọ Ìbàjọ́. Ọmọ Ìsà Òkè. Ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Ọmọ ojúlówó ọmọ Yorùbá. Àwọn tó yìí ṣe fọmọ Yorùbá nílẹ̀ Yorùbá òun làwọn rí tọ́ka sí. Àríṣe, àríkà, bàbá àrègùn. And you needed him to be an attorney general because you want to present your government as legitimate and as law-abiding, as progressive to the Yorubas. Because you know, you want to governor, Minister of Justice. Attorney General, you brought Bola Ìgè so that to calm the nerves of the Yorubas. And because Bola Ìgè came to Atlanta, Georgia, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn o, ẹ̀yin èèyàn mi. Ntí Bola Ìgè ṣe, tán ṣe dẹ́mi ẹ̀ẹ́dẹ́gbodò. He came to Atlanta, Georgia. Ó dẹ̀ sọ pé by 2020, he was predicting that by 2020, Yoruba nation will be a sovereign nation. Nta wa ń pariwo fún lónìí. Tẹ́yìn àtẹ̀mí tájọ ń gbárùkù tì. Tell me how long ago? Kí ló bá máa sọ pé lágbára Ọlọ́run nígbà tó máa di 2020 Yorùbá ti dá ní orílẹ̀-èdè tiẹ̀ nítorí pé ìbáṣepọ̀ wa ìgbéyàwó wa nù Nàìjíríà yìí kò ní àǹfààní kan tó fẹ́ ṣe ọmọ Yorùbá. Ṣé Bọ́lá Ìgè gọ̀ àbójópònú àbójá amukun mẹ́kọ àwọn bàbá wa tó wà ní afẹ́fẹ́ rẹ̀ kàtígórì kan náà wà pẹ̀lú Bọ́lá Ìgè o. The same master to treat them, the same teaching class that were in politics, that were in the government, ni Bola Ìgè wà o. The same students, they were the same students of the same sage. Tá ń pariwo yìí, Awólọ́wọ̀ pẹ̀lú bàbá Banji Akíntóyè. So what has changed with these Afenifere people? If Bola Ìgè is telling you pé ó yẹ kí Yorùbá dá dúró, the current president of Nigeria, Baba Bola Ahmed Tinubu, is a student of this same school. Oh no, decades ago, not so pé kò yẹ kí Yorùbá kó wà ní Nigeria mọ́. Same ariwo tí Baba Banji Akíntóyè ń pa náà nìyẹn tá gbogbo wa sì dúró tì. Baba Sunday Adéyẹmọ Ìgbòho. Ibi kan náà ni gbogbo wa jọ ń lọ. Gbàtà àwọn Fúlàní rí nǹkan tó sọ ní Georgia. Wọ́n ní ọmọ náà síná. Tí Fúlàní bá rí pé ọ̀pọ̀ ẹ̀fún yẹn agbówó fún ẹ. Tẹ́ bá rí páwọn oníka ẹ, wọ́n wọ ẹni tó súnmọ́ ẹ, tó mọ̀ àṣírí ẹ tó lè pa ẹ. Wọ́n sì fún ní nǹkan tó fẹ́. Ṣé rí pààyè kìíní pààyè kejì? Tètè fúra. They've been eliminating one by one every key ọmọ Yorùbá, ọmọ ojúlówó ọmọ Yorùbá tán rí pé wọn ò ṣe rọ́ sẹ́yìn. Wọ́n dẹ̀ yọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan tán. Bóyá nǹkan tó wá ń ṣẹ̀rù bá àwọn bàbá tó wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re lónìí ni o, táwọn náà ṣe ń dákẹ́jẹ́ tó ṣe ń sọ pé restructure nìkan. Bí o lè wá kúrò níjọ ilé bàbá rẹ̀, ẹ má bínú pé mo kò rí bẹ́ẹ̀ lóríwájú yín. Ẹ tó mi Sudan, mi ò tó nǹkan. Ṣùgbọ́n mi ò lè wá kú kò níjọ ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ẹ kú náà ni. Bẹ́ẹ̀ ṣe ikú náà ni. Kò sí ibi tí gbogbo ọjọ́ kan ní gbogbo olúkálùkù adá. Àdúrà ni pé kọ́lọ́run jẹ́ kí gbogbo wa pẹ́. Kọ́lọ́run jẹ́ àfọwọ́pá awúká fèrè jù. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn náà ni. Ẹni tó rí Ọlọ́run máa fún lórí ọ̀fẹ́ ẹ̀.
ṣùgbọ́n nǹkan tá a bá ṣe láyé láyé ọmọ rí tọ́ka sí nípa tiwa à ń sọ Awólọ́wọ̀ lónìí pẹ̀lú ìdúpẹ́ pé a dúpẹ́ lọ́jọ́ tí a bí à ń sọ ti bàbá Bọ́lá Ìgè lónìí pẹ̀lú ọkàn mọ́re. We thank God for who he is and what he has done and the legacy he left. À ń dúpẹ́ fáwọn bàbá wa Bánjí Akíntóyè fún àìbìkítà orí inú fo ẹ̀dọ̀fo tó pé tó bá sunbi lónìí kò sunbi yẹn lọ́la tó pé bá ṣe ń lépa ẹ̀mí ẹ̀ náà ń lépa oríṣiríṣi náà ń lépa ilé ẹ̀ náà ń lépa àwọn ọmọ ẹ̀ káàkiri àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àtàwọn kọ̀ǹtọ̀kọ̀ǹtọ̀ àmọye ọyàn tán tó pé lórí struggle náà ni irú àwa yìí à ń enjoy pé àwa nílò ọba tó pé bí èèyàn kan bá wá ṣe ṣùtá nìsín wàhálà ó ṣe irú orílẹ̀ táwa náà fẹ́ nìyẹn níbi tí ò ní sí ẹ̀rù ní ìbẹ̀rù nísìnyí kí n fẹ́ jáde kí n sọ pé bọ́dá ọlọ́pàá kan fẹ́ mú tó yẹ pé orílẹ̀ Nàìjíríà mo wà nísìnyí ẹ̀kún wá ti ti ọ̀tá mi mọ́lé bí wọ́n ṣe gbé ìta lọ́nà wọ́n ti ti gbogbo ayé wọ́n ti ti gbogbo yẹn pa sínú sẹ́ẹ̀ tó wá tọ́ bẹ́ẹ̀ ṣàpàrọ̀ kan yẹ kó ga jù kan lọ tá a bá ti wà lórí òfin tá a wà lórí òótọ́ ṣe bí ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì run freely ni tá a bá pọ̀ ọlọ́pàá ẹnìkan ló ń lọ police station láti lọ rìpọ́tù pólé wájà ọlọ́pàá gan ń de jẹnẹrétọ̀ mọ́lẹ̀ wọ́n fi chain mú pé ká máa jí wọn ẹ̀yin ọmọ àwa ọmọ káàrọ̀ òjìrè ló rọ̀ wá ṣé ní àbá padà sẹ́sẹ́ nǹkan tí Bọ́lá Ìgè sọ ọ̀rọ̀ tó lóògbé sọ yẹn tó jìyà tó tán dẹ́mi ẹ̀ ló gbòdò sí orí ẹ̀ gangan ibi táwọn ní kí gbé mọ́ gbé ibẹ̀ gan ló yẹ kó gbé ibi táwọn ọ̀tá Yorùbá ní kí tẹ̀lé mọ́tẹ̀ ibẹ̀ gan ló yẹ ká tẹ̀ ká lè fi hàn pé ipa tẹ́ pa Dágúnró àbí ipa tẹ́ pòṣè pé Dágúnró ò ṣe pa bẹ́ẹ̀ ọ̀sọ́ wọ́rẹ́bà pé tẹ́ni tó bẹ́gi lójú igi ti padà rúwé gbogbo ilẹ̀ ibi tí bàbá wa Bọ́lá Ìgè bá wà mo gbà ládùúrà ilẹ̀ rẹ̀ o kì í ṣe Bọ́lá Ìgè náà ẹ wo n tó ṣe sí ìdílé bàbá yẹn the sacrifice this man made for the Yorùbá race èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò lè gbàgbé títí tí wọ́n fi mú àwọn tí wọ́n tán lọ́wọ́ sínú ikú Bọ́lá Ìgè èmi ò lè gbàgbé o this man struggled and strived and worked hard for this Yoruba race. His wife was a learned attorney, a son, senior advocate of Nigeria. Làwọn méjèèjì. Wọ́n sì lọ́mọ, bí ọmọ Yorùbá ṣe ní. Wọ́n tọ́ wọn bó ṣe yẹ. Wọ́n sì fi greediness kó ọ̀rọ̀ jọ. Ẹ pa ọkọ ẹ̀. Ẹ tó wá dé kóòtù. Ìròyìn yẹn ló ìyá yẹn dẹ̀ délé ó dẹ̀kú. Àwọn ọmọ yẹn mi ò mọ bí máìlì wọn bó ṣe fẹ́ settle. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora wa wò. Wọ́n ní ká fẹ́ bẹ̀rẹ̀ gúnra ẹni ká ò bó ṣe rí. Ẹ pa ọkọ tán, ẹ pa bàbá. Lórí kéèsì yẹn pé a rí justice. Believing in one Nigeria. They were believing in the strength of the legal system and the justice that one nation will give. And the fact that Obasanjo was the president, a Yoruba man. Under the leadership of a Yoruba man, for the Attorney General to be murdered in cold blood, and you expect justice to be served, and nothing happened. She gave up. Gbogbo táwọn ti fojú ayé àwọn ṣe. Àṣebáyé ni. Ẹ̀rù náà ń dábàá yín ẹ̀yin Afẹ́nifẹ́re bóyá nítorí ẹ̀ lẹ́yìn kan ṣe sá sẹ́yìn. Mi ò lè wá kúrò níjòyè ilé bàbá rẹ̀. Gbogbo alájọ wa no boat together. Fúlàní ò sì bá yín dán mẹ́gbẹ́ nìkan. Wọ́n lè ṣèrùbá wọn díẹ̀. Wọ́n lè ṣèrùbá gbogbo wa. Ṣé lẹ́yìn báwo pé pátápátá là ń fojú kùnàkùnà là dẹ́tẹ̀ ni. Tẹ́ bá bá wọn náà tán bí owó. Mélòó ni wọ́n? Mélòó làwọn Fúlàní? Agbára wo náà ni? Ọwọ́ yín náà ti ń gba agbára. Ọwọ́ ọmọ Yorùbá náà ti ń gba agbára. If you don't give them the political power and the will, if you refuse to cooperate with them, they cannot do what they've been doing. Ṣé àwọn fẹ́ jẹ́ kí ìyá wọn báyìí kó lọ lásán àti ìdílé yìí? Look at the sacrifice of Awolowo made. Look at the sacrifice Bola Ìgè made. Not only him, the whole family. Èmi rò pé gbèsè tí wọ́n tá jẹ wọ́n à lè san tán. Ọpẹ́ tá lè máa dú iná la lè máa dú. Wọ́n bí Jésù Kristi náà ni.
Jésù wá sáyé ibi la fi sú. Apá àdá olè sílẹ̀ ni. Ṣùgbọ́n at the end of the day, even after all that, he regained victory and he has multiple followers today that nobody can beat. And you know, let's stop our 13 follow Bola Ige. We are too many for you to stop. They have lived a life. They have sacrificed with their lives with it. Where they sacrifice with their lives. But in so doing, they also give birth to countless others. Countless followers that you cannot stop. And this tide is a whole big wave coming to engulf that whole country called Nigeria. Actually. Whoa. Lẹ́ẹ̀kan sí gbogbo lé, ẹ bá mi kí bàbá ẹgbẹ́ mi, Dr. Moses Abiodun pé Olúrẹ̀mí Kílàńkó, thank you so much. Màámi Olúrẹ̀mí Kílàńkó, abiyamọ òdodo, ẹ kú náwó mà o, àgbáyá dalẹ̀ ẹ ṣé gan ni mà. Mo kí Dr. Mike Ọlá Ìjìnlẹ̀ Ọpọlọ, ẹ̀yin náà ẹ ṣé ẹ kú náwó, kò ní tán níbẹ̀ o lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n kí gbogbo lé, ẹ ṣeun. Bàbá wa Waris Jinadu, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ ṣé gan ni sà. Mo kí ìyá wa Mọ́dùn ní Adé, ìyálóde orí ìkànnì, a kí yín o. Ẹ kú oríire ti ọmọ tiwa, oríire náà á bá kalẹ̀ o lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo wọn á ṣoríire lápapọ̀. Ìyá wa Táíwò Jọládé, mo kí yín, ẹ káàbọ̀. Bàbá wa Ọláwálé Àlàbí, ẹ pẹ́kẹ́ tó wọlé lẹ́yìn, ẹ ṣé gan ni, ẹ kú gbogbo gbà. God bless you, sir. Bàbá wa John Ross, wọ́n ní èní ní ọjọ́ bí àwọn, a máa kí yín. Ìyá wa Great God. Happy birthday o. Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọmọ ọlọ́jọ́ bí, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹ máa gbọ́, ẹ máa tọ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run. A kí yín látòrí ìkànnì wa. Bàbá wa Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, lẹ́ẹ̀kan sí mọ́mì mi Rẹ̀mí Ọ̀ṣùgbòyè, lẹ́ẹ̀kan sí mo kí yín o. Ẹ má bínú lẹ́ẹ̀kan yan. Ọlọ́run ojú mi ó fò dání tí mi ò bá ti lo ìgò mi, tí mo bá ń ṣakọ pé mi ò fẹ́ lo ìgò, so mo sọ́rí gidi gan ni mà. Àjọṣe wa ò ní bàjẹ́ o, mo mọ̀ọ́re o, ẹ kú gbogbo gbà. Kẹ bá mi kí Túndé dáadáa àti dádì, ẹ ṣé. A máa tẹ̀síwájú. Bàbá mi kan ní bíbá yìí, mo like comment wọn nípa gbogbo comment tó wà bíbá yìí ni mi ò mọ̀ bóyá ẹ̀yin náà rí sà. Bẹ́ẹ̀ni. Nípa bàbá wa, inú mi dùn tẹ́ mẹ́nu lọ síbẹ̀ sà pé bàbá Awólọ́wọ̀ o àti bàbá Bọ́lá Ìgè, mo ṣe mọ̀ pé máa ń tẹnu mọ́ sà, àti kékeré mi ni mo ti like wọn gan torí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n dúró tán fún ìran wọn, wọ́n jà, wọ́n dúró nínú nǹkan tí wọ́n gbàgbọ́. Tabádẹ́wò àwọn méjèèjì nǹkan tó ṣekú pa wọ́n nìyẹn. Nígbà ayé UPN àti ayé bàbá Bọ́lá Ìgè nígbà yẹn lọ́hùn tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Old Ọ̀yọ́ State ní ọdún náà sà, kò sí ẹni tí kò jẹ àǹfààní wọn, kò sí ẹni tínú wọn ò dùn sí nǹkan tí bàbá yẹn ṣe nígbà tí wọ́n ṣe gómìnà. Bẹ́ẹ̀ ni mo jẹ́ kan nínú àwọn tó jẹ orí ọ̀fẹ́ náà sà. So bẹ́ẹ̀ wọ́n ti bí wa, bàbá yẹn wọ́n ti bí àwọn ọmọ tó pọ̀ tó yẹ pé ẹ kàn máa try ní wọ́n ẹ lè stop wa torí àwa nígbàgbọ́ nínú iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Ó kàn ṣe ni láàánú lọ́pọ̀lọpọ̀ ni pé títí di àsìkò yìí bí a ṣe ń sọ̀rọ̀ wọn sì mú ẹni tó pa bàbá Bọ́lá Ìgè. Ó máa ṣe o. So títí láíláí ní kíni ní ọpẹ́ wa lọ́dọ̀ àwọn tá à ń sọ wọ̀nyí lágbára lọ́wọ́ Ọlọ́run. Màmí Táyé Bákàrè, mo kí yín pé lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò mọ́mì, ẹ ṣé gan ni mà. A máa rí yín pẹ́ o. Àkàlàmàgbò tí fi kí ni ọṣẹ wo ni mo fi wẹ̀ lénìí? Bàbá onífìlà àbètí ajá, ẹ kú ọjọ́ láíláí sà, ẹ bá mi kí mọ́mì àti àwọn ọmọ, ẹ ṣé gan ni. Bàbá wa Ọlá Adéyẹmí, a kí yín o. Bàbá wa Pẹ́lóyẹrú Ibrahim, ẹ káàbọ̀, ẹ ṣé gan. A máa tẹ̀síwájú. So a ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ sí Ondo State sà, ní ìpínlẹ̀ Ondo, ní ọ̀dọ̀ bàbá wa Adékúnlé Àjàsìn. Ẹ ṣé. Bàbá wa Adékúnlé Àjàsìn. Ẹgbẹ́ tá a bá ń sọ̀rọ̀ Western Region, again, a máa fi ti
àwọn Ondo state ní time yẹn mi mọ state wọn ti lè pín side ọ̀dọ̀ tí wọ́n sínsìn but bàbá Adékúnlé Àjàsí ọdún 1938 náà bí àwọn October 3 excuse me I'm sorry he was born in November 28 1908 ṣe pé ó gba oṣù mélòó lọ́wọ́ bàbá Awólọ́wọ̀ November 28 1908 to October 9 àbí October to March 9. That's about 4 months, 5 months, roughly thereabout. Wọ́n gba oṣù bíi mélòó, wọ́n ju Awólọ́wọ̀ lọ díẹ̀, but irọ́ náà ni wọ́n. Àwọn dẹ̀ kú ní 1997, October 3. Awólọ́wọ̀ kú ní 1997 náà ni, March 6 or something like that, or March 9, somewhere. Awólọ́wọ̀ died March 9th, I think. No, March 9th he was born. He died May 12 or something like that. May something. 1997. 1997, you know. You know, a few months aside each other. He died at the age of 88. Awólọ́wọ̀ died at the age of 87. No, at the age of 78, I think. Awólọ́wọ̀ died at the age of 78. Baba died at the age of 88. Baba Àjàsí. Adékúnlé Àjàsí, again. Àwọn ṣẹ́rí mo rọ̀ àwa Yorùbá. Torí Yorùbá ló pa lórí wọn ní ká kíyèsí ìṣáná. Tá bá kíyèsí ìṣáná. Wọ́n ní ti ibi ìṣáná tẹ́ fi kíyèsí oògùn. Pé kéèyàn wo ṣàkùn kan. At least èèyàn lè kẹ́kọ̀ọ́ nú ẹ̀. Ọmọ Yorùbá làwọn bàbá yìí. Wọ́n raise wọn in the normal Yoruba culture. They all come together as one in one unified force. Láti gba orílẹ̀-èdè Yorùbá, láti gba independence kúrò lọ́wọ́ àwọn Yorùbá, àwọn òyìnbó. And they come together to run the Yoruba western region of which is the Yoruba land in one accord. Mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan. Ṣé rí táwọn kan bá sọ, tá bá fẹ́ mú ẹ̀sìn wá, mo fẹ́ ká ṣọ́ra fún ẹ̀sìn dáadáa. I'm gonna ẹ gbà mí láàyè ẹjọ́ ìyára jẹ́ lórí ètò yìí. No, àdìjọ ètò yín náà ni sir. Kristẹni gidi ni mí, mo gba Ọlọ́run gbọ́, mo gba Jésù Kristi gbọ́. Lágbára Ọlọ́run mi ò sì ní forí balẹ̀ fún èrè gbígbẹ́ kan tàbí fún Ọlọ́run mi lẹ́yìn Ọlọ́run mi tí mo gbàgbọ́. But thank God because I was raised up in a Christian home. Yes, I was exposed to Islamic religion and I prayed in Islamic. I have a Quran. I used to have a Quran, and I've seen a few things. Níwájú ilé bàbá mi báyìí ilé ògbóni wà ńbẹ̀. Ọlọ́run kò jẹ́ ká join kíni reason tí Obama, àwọn personal reasons that my father told me about. And now, but it has come to a point tí Yorùbá láti bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Tọ́lá àwọn ọ̀rọ̀ kan wà tán ti pa fún wa. Tá bá wo àwọn bàbá tó dàgbà yìí, most of the people these days máa ń sọ pé ẹnìkan gbà tí Awólọ́wọ̀ kú tí mo ní ọ̀run gidi ló ń lọ is going to heaven. I remember I was in the corridors ní White House. À ń pe Department of Science ní Obafemi Awolowo University in time yẹn ní White House náà máa ń pè and tó bá ṣe chemistry, physics, that's the building. À ń pe the White House in Obafemi ní University of Ife. I was in the corridor when that news broke and when we were talking. Èmi àtẹ̀yìn yẹn sọ̀rọ̀ mo ní this guy is going to heaven. He's going to make it in heaven. Because when he was smiling when they saw his body, his dead body, to collapse in the bedroom. But on there, when he has a smile on his face. That was what was presented in the newspapers. When this man is going to heaven. Ìkànnì àwọn tó wà ní àwọn tó máa ń lọ sí tá máa ń pè ní SU. Àwọn tó máa ń lọ sí born again student kìíní ló sọ pé why could you say that?
You know, Obafemi Awolowo has been so many calls, so many clinics, so many this and that, all that kind of nonsense and all that type of things. Okay. At that time, I was very young, and I started to have a second thinking. But here is this. Let us come from an informed angle. Wọ́n ní Awólọ́wọ̀ wà ní Ògbóni, wọ́n ló wà ní Rosicrucian, wọ́n ló wà ní kinní kan, wọ́n ló wà ní Tàmẹ̀dò, ó wà ní Tìgbà, ó wà ní Tàwò. Thank you. Àwọn tí ò sí l'Ògbóni, àwọn Kúmúyè. Àwọn tí ò sí l'Ògbóni, àwọn pásítọ̀ Rìdíìmù yẹn, kí làwọn orúkọ wọn yìí? Adébóyè. Àwọn tí ò sí l'Ògbóni, àwọn tán ní wọn ò sí ní Ògbóni, wọn ò sí ní Rosicrucian, wọn ò sí ní kinní kankan. Tell me, I want us to think together, what is their impact in the lives of Nigerians as a whole? Ká má ti sọ pé Yorùbá people nídìí. What is their impact on the quality of life of the people inside Nigeria? And tell me, we are here discussing the countless impact, the countless efforts and plans and the good things that these people have done for Nigeria. Tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run òtítọ́, tí Ọlọ́run jẹ́ Ọlọ́run òdodo, tí kìí fi igbá kan bọ ìkan nínú, ṣe bóyá kó dájọ́ wọn bẹ́ẹ̀ bó ṣe rí ni. Tàbá ní pé kọ́ Ọlọ́run ṣẹ̀rí ẹ̀, jẹ́ kéèyàn náà ṣẹ̀rí ẹ̀ pẹ̀lú. So the misinformation I want to correct is this. Fún àwọn èèyàn wa, tẹ́ jẹ́ ká máa parọ́ tẹ̀yìn pé Ògbóni ò dáa. Èmi ò ní tòní kí n wá lọ́jọ́ Ògbóni ò mú kan sọ fún wa ni o, but mo ti wà náà tó kórìíra tí máa ń wò pé Ògbóni ẹgbẹ́ burúkú, pé àwọn èèyàn burúkú ló wà ní. Let us have a rethinking, let us re-educate ourselves. Kí ni Ògbóni? Kí ni nǹkan táwọn bàbá yìí ṣe fi rú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ kalẹ̀? And don't let people from this religion come and tell us what our culture has always been. Don't let them redefine us and tell us to choose and pick, cherry pick what is good and what is not right. This is why we find ourselves in where we are today. Láyé ìgbà táwọn Awólọ́wọ̀ dàgbà, láyé ìgbà táwọn Bọ́lá Ìgè ń dàgbà, láyé ìgbà táwọn Àjàṣin ń dàgbà, gbogbo àwọn tẹ́ ń pè ní ẹlẹ́bọ olórùṣà lókìní yìí, tá a sì rí nǹkan tó ṣe nínú ayé. Ìwà àbàjẹ́ ò mọ̀ kún láyé bí eléyìí. What is the difference? Mo sọ pé ẹ jẹ́ ká wo ìgbé ayé tó ń gbé, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sọmọ Yorùbá ní táìmì yẹn sí ìgbà tá a wà yìí? Nǹkan tẹ́mi rí. One common factor is that we have allowed foreign religion to destroy our base. Now everybody is acting because we are acting out of our normal self. They're trying to change who you are. Now we take up foreign cultures and foreign ideas and foreign religion. We start to act against our own selves. That's a common denominator. Otherwise, we maintain our faculties. Omo Yoruba is ever bright, is ever competitive, is ever hopeful. Omo Yoruba is ever persevering. What is the difference in how we behave today and how these men that we're referring today, how they have behaved and manage the affairs of government? Baba Àjàṣin, àwọn mi wọ́n ní Ológbóni ni, oníkíní kan ni, àwọn ẹlẹ́gbẹ́ kíní kan ni, nǹkan kan oríṣiríṣi. Wọn mọ̀ báyé jẹ́. Àwọn politician tó wà mẹ́rin sì ṣe wọn Òṣogbo ni. Tí wọ́n bá tẹ̀ Òṣogbo ni, wọ́n ṣe ju Ológbóni lọ. Àìmọ̀ tó Ológbóni kan bá ń gbọ́ mi lórí ètò tí mo wà yìí. Ní gbogbo ayé. Ẹ̀yin lẹ fà o. Ẹ̀yin mo rí bá wí. Iṣẹ́ tí bàbá bá ń ṣe tí ò bá ti fi hàn ọmọ ẹ̀. Láti ń hide tẹ́ ń fi pamọ́, tẹ́ ẹ̀ jẹ́ káwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń fà á, ibi tó ń yí sí ńlá rí. Tó bá yẹ pé ẹ ti gbé Ògbóni yín síta gbangba tí ò ṣe nǹkan tẹ́ ń fi bò, tí ò sí tẹ́ ń gbé pamọ́, tí wọ́n ọmọ Yorùbá tó pé láti bẹ̀rẹ̀ pẹ̀kẹ̀ láti ń kọ́ tí gbogbo wa ti mọ̀ pé kì í ṣe nǹkan ibi lẹ́gbẹ́ dání. Bóyá ní síbi tá a wà lónìí. Bóyá a ò ní sí níbi tá a wà lónìí. Again, like Obafemi Awolowo and like Bola Ige, and the schools of the same thought, the same people,
iṣẹ́ wọn, iṣẹ́ tí wọ́n ṣe lórílẹ̀-èdè nílẹ̀ Yorùbá kò lè parẹ́. It's speaking for itself. These are people they have to honor at the end of the day with institutions. Àbí? Ṣé wọn ò ṣe nǹkan náà fi name institutions after them? They all provided free education. They make àwọn àgbẹ̀ wa láyé Bọ́lá Ìgè, láyé Àjàsìn, láyé Awólọ́wọ̀. Our farmers were very wealthy. Very wealthy. Kòkó wa tà lọ́jà bí ẹgbẹ́ tó máa sọ pé ó ṣòwò kòkó ni. Kòkó yẹn ló dàbí cocaine. Táwọn tó ń drug deal nísìn. Cocoa was like cocaine. Wá rí pé kò tiẹ̀ sẹ́ni tó gbé kòkó mọ́. Gbogbo ogi obì ló ti fẹ́ kú tán, tó ti fi dáná tán. Gbogbo, let's cashew, forget about it. Ó ti di nǹkan tán gbé nílẹ̀ náà tún sí. Kò sí apple, kò sí kíní kan táwa rí mú. Ordinary tomato, ilẹ̀ Haúsá ló kù tá ti ń gbà. These men created things that work for the people. They were not just sitting and stealing. They were not stealing your money. Wọ́n kúrò lọ́fíìsì tán. Fáàmù tán fi kalẹ̀, oko tán fi kalẹ̀ ń Ìbàdàn. Kì í ṣe Ìbàdàn náà tó pé màálù. Oh my gosh. Ọlọ́run nìkan ló lè bá wa dúpẹ́. Mo gbà ládùúrà gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ láwọn tó yìí kù tó ń survive. Lójú màá bá mi tọ́jú àwọn ọmọ wọn. Àmín. Á jẹ́ kí ìpín wọn láyé kó dára. Gbogbo iṣẹ́ táwọn bàbá wọn lè jẹ kó lè máa kó jẹ́ kí àwọn ọmọ yìí kan lè jẹ pẹ́ láti ìran tó fi títí ìran díran wọn. They created these farms. Àwọn màálù tó ń lọ, they make sure bá tí ń jẹ́ ká realize pé Awólọ́wọ̀ rán àwọn èèyàn kan lọ wo àwọn different màálù ní different countries wa. Àwọn màálù tí government federal ti western government wa kó tán wá kó wá nígbà yẹn, the special breed of cattle. Ẹni báwọn náà ṣe jẹun tán. Báwọn ṣe jẹun tán sọ. Wọ́n nígbà táwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn gbà tán gbàjọba táwọn military ń kóra wọn síbẹ̀ lọ́dí pé tábàtì girlfriend bá ti wá kí wọ́n ní gómìnà náà ní kálọ̀ mú màálù kan náà wọn. What is for the people? Nobody pa màálù, nobody kó wọn mú lẹ́yọ̀ kan, wọ́n mú ní méjì. Tẹ́nìkan wọn bá ti ní ìnáwó ṣe, a ní ẹ lọ kó màálù ní Guinea. Wọ́n ṣe pa ọgbà màálù yẹn tán nìyẹn. Àwọn Fúlàní tán wọ́n bọ̀ láti nọ́ọ̀tì. Ọ̀tọ̀ ni màálù táwọn kó bọ̀ ẹ̀rí àwọn màálù tó ti hàn oríṣiríṣi àǹtú sí wọn, tó ti hàn oríṣiríṣi àǹtú, tó ti hàn sí náà kó wálẹ̀ Yorùbá. They destroyed all of those cows, all of those cattle nobody was held accountable. Ṣé ẹ̀kẹ́ lè mú pọ́pọ́ ordinary doc nílùú tó jẹ́ di government kó mú kí gómìnà kan tó pòun jẹ́ gómìnà kó wá mú kó ní ká lọ pa adìẹ kan torí pé òun ní kíní kan òun lálejò kan ṣe tí ò ní account fún. Why are we so like this? All of this happened under the watch of Obasanjo. They destroyed, Baba Obasanjo is still alive today. I think he has a lot to do between now and the time that God will say, okay, kò sẹ́ni tó máa kò lè jù sáyé o. Baba Obasanjo ò lè jù sáyé. I think at this point, and because God has blessed him with sound health, with very good health, he should make amends. And if he turns around today, kò lè di Awólọ́wọ̀ mọ́. No way. He cannot be another Awolowo. He cannot be close to Bola Ige. But at least he can put a record down where we thank God. Towards the end of his time, he made corrections. As he took away. Kò ní dá pé pé lọ́mọ Yorùbá máa fi ránṣẹ́ sí. Àtàwọn àti àwọn ọmọ. Kò ní dá. Because he has all the opportunities to make these changes. And he's hearing up till now. And you continue to coach people against the Yorubas. Obasanjo has done has committed so many atrocities against the Yorubas that we cannot forgive. He cannot military men Oba time here, nǹkan táwọn Fúlàní ń ṣe pé kó wo bó ṣe yan àwọn èèyàn sípò pé àwọn Fúlàní náà ń kóra wọn sí kínní wà lọ bá Yar'Adua wà lọ tó àṣeyọmọ nǹkan tó ọmọ Yorùbá ń bá ẹ sọ. They see you as a leader and spoke to you about what is happening and you still went so that he can be fired. They removed him before the guy get back to his office.
ara wọn ni mo sì sọ pé ṣe rí gbogbo ohun tẹ́ bá ń ṣe lónìí ìtàn ni lọ́ra o eléyìí táwa náà ń sọ ìbáyìí ìtàn ni eléyìí tá a ti sọ láàrin ìṣẹ́jú mélòó sẹ́yìn ní ìṣẹ́ ó ti dìtàn eléyìí táwọn bàbá ajá ṣiṣe la rí tá à ń sọ lónìí again in the same category with Bola again. As a matter of fact, in Ondo State is one of those we should highly respect. Ìgbà kan wà táwọn Fúlàní táwọn organize a protest against the man yìí táwọn fi kú lé káàkiri ṣé bá rántí bàbá Ajáṣin. Bẹ́ẹ̀ni. Kò sí ẹni tí ò ti ṣẹlẹ̀ sí náà. Wọ́n kúkú rí Bọ́lá Ìgè pa Ọlọ́run ò jẹ́ kán rí bàbá Ajáṣin pa ní táìmì tiẹ̀ ni. Àwọn òun náà dẹ̀ rán sí ẹ̀rọ kí mo sọ lẹ́ẹ̀tẹ́lẹ̀ mo ní ọmọ náà rán sí náà. Tí Fúlàní bá fowó bẹ̀ẹ́ títí tó bá gbọ́ tó fi pòbùrà ẹ́ títí tó gbà yóò sì fi kú bẹ́ẹ̀ wò àgàgà tó bá rí pé olórí ló jẹ́ láàrin ọmọ káàárọ̀ òjìrì kóòtù òjìrì táwọn ò bá lè ṣe fúnra wọn máa ṣe ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ sí ẹ̀ mo sì sọ pé àwa la fún wọn láyọ̀yọ̀ tọmọ Yorùbá bá fìmọ̀ ṣọ̀kan lónìí tí wọ́n ní ó tó gẹ́ ọ̀run gan sopọ̀ tó gẹ́ I know that. Ẹ ṣé. Ẹ kú ohun ẹ kú iṣẹ́ ọpọlọ láti ẹ kú iṣẹ́ dádì mi ẹ ṣeun gan sà so ẹ jẹ́ ká tẹ̀síwájú bàbá onífìlà abetí ajá àkàlàmàgbò tìfè ẹ̀yin ọmọ Oǹdó akínyín ẹ̀gbẹ́. Akínyín sà mo dúpẹ́ máa ń kí àwọn ọmọ Oǹdó especially nítorí bó ṣe dáàbò bo Gani Fáwẹ́hìnmí tí ì bá ṣe ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tí kì í bá ṣe àdúrótì tí Oǹdó tẹ́ bá rí pé ńlẹ̀ gbogbo Yorùbá ní gbogbo ilẹ̀ Yorùbá pátá ẹ̀mọ̀ mi kó gbogbo Oǹdó pọ̀ mọ́ Èkìtì papọ̀ mọ́ because Oǹdó State mo ka àwọn kún kankan náà tí Oǹdó State bá sọ pé báyìí ni ibi tí gbogbo ayé kọrí sí náà nìyẹn at the end of the day. They make sure that Babangida was unable to kill their son. Ẹ ṣeun mo kí a lè dúpẹ́ lọ́wọ́ yín tán. Èmi mọ nǹkan tí mo ń sọ. I know exactly what I'm talking about. They tried to assassinate, aside from the fact that they imprisoned him, incarcerated him a lot of times, punish him and try to, but they couldn't kill him physically. They wanted to assassinate him. Ondo sì gbà. Ẹ ṣe ẹ̀kọ́ àdúró tí ojú òní tì. Ẹ ṣeun. Ẹ ṣeun gan ni sà. Ẹ jọ̀ọ́ àwọn aráalé ń kí yín sà tẹ́ bá ń wo àwọn comment wọ̀nyí sà. Torí ibi tá a máa yà sí torí àsìkò wa. Mo like comment màámi tí mo pin yìí. Ògbóni nǹkan téèyàn lè sọ̀rọ̀ nípa ẹni ní ó deep mo ògbóni ní ṣé rántí sà nígbà ìyàn Ọlọ́run àwọn oníwàásù ìjọ onítẹ̀bọmi a gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nígbà náà lọ́hùn wọ́n máa ń wà nínú ẹgbẹ́ ògbóni. Ṣẹ̀rí nǹkan tí mo kọ́ tẹ́mi gbọ́ lẹ́nu mẹ́ta yìí and I have started to try to research it. Tẹ́mi gbọ́ àwọn information díẹ̀ tí mo gbọ́ tí mo ṣe ń wò pé kí wàá ní gbogbo àwọn bàbá yìí ṣe dákẹ́ látijọ́ yìí. The same thing tẹ́ bá ń gbọ́ èṣù tẹ́ bá wọnú bíbélì náà pé èṣù ó yẹ kó lọ translate bíbélì padà o èṣù ò kí ń ṣe Sátánì o èṣù is our father. Yorùbá is one of our sage. But they continue to tell us and they make us believe. Èṣù padà lẹ́yìn mi o nítorí kíni. They present it to us as though Èṣù, which is one of our fathers, which is oh my God, one of our deities that we should be proud of. They presented Èṣù to us as though it's the devil. Èṣù is not the devil. It's not Satanic. Now, all of this information, all of this misinformation and misgivings, nothing fún wa láti bẹ̀rẹ̀. That's why they wọ́n ṣe fẹ́ jọra wọn mọ́ láti fẹ́ gbọ́ra wa yé. Ṣé ló yẹ ká fara burúkú balẹ̀? Ṣé ló yẹ ká wo bí láti ń bọ̀? Gbogbo bí tẹ́rù ẹrù wa ti wọ́ wá yẹn. Ká bẹ̀rẹ̀ sí ní tò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èṣù is one of them. Ká tètè clarify káwọn ọmọ wa mọ̀ pé èṣù yìí ṣe èèyàn burúkú kì í ṣe Sátánì tí wọ́n kọ sínú Bíbélì. Number 2, ògbóni tí mo gbọ́ lẹ́yìn tí mo find out recently
and I've begun to do my own research, and I'm still going to Timbati fast I will say that, but for the little things that I've heard, okay, the leadership of the Yorubas, way before the Europeans came to Africa, the Yoruba kingdoms, not established kingdoms. There was a problem with the Yorubas in the Shekiri area. Baba Oromiyan jẹ́ ọba ní Ilé-Ifẹ̀. Ó jẹ́ ọba ní Ilé-Ifẹ̀. Ó wá rán ọmọ ẹ̀ pé kó lọ bá wọn yanjú ọ̀rọ̀ yẹn. Ẹ dákun fún mi ní ìṣẹ́jú kan ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ fún mi 1 second. Hello. Ẹ jẹ́ kí n move. Mo wà ní program. Hello. Okay. Ó rán pé kó lọ bá wọn yanjú, kó lọ bá wọn solve, kó lọ bá wọn resolve nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn tó gbógun tì wọ́n. Oromiyan dẹ̀ lọ. He overcame, he established the people. Ó dẹ̀ dá ìlú yẹn kalẹ̀, and the people continue to live in peace. Ó dẹ̀ jọba lórí wọn. Wọ́n fi jọba. Wọ́n ní kò gbọdọ̀ lọ mọ́. Láàrin wọn ńbẹ̀, ó fẹ́ ọmọ, ó fẹ́ ìyàwó. Ìyẹn náà bímọ fún. Ìgbà tó kàn wá ṣe díẹ̀ ló wá ní pé ẹ wá ẹ̀yin ará bí. Òun ò kí ń ṣe ara yín. Òun padà sílé bàbá òun. Wọ́n ní o lè fi wálẹ̀ báyìí. Ṣe ni ọkùnkùn ti bímọ. Ọmọ tó bí tó jẹ́ pé ọmọ wa ló bí fún ẹ̀yẹn náà ni ó kó fi jọba. Wọ́n bá fi ọmọ Oromiyan tí ìkan náà àwọn Ṣẹ̀kírí yẹn bí fún un kó jọba lé wọn lórí. Oromiyan padà wá sílé. Ìgbà tó máa délé, àwọn ẹ̀gbọ́n àwọn àbúrò ẹ̀, olúkàkù wọn ti lọ ń dá ìlú kalẹ̀, olúkàkù wọn ti ń jáde láti Ifẹ̀. Òun náà bá wo pé òun náà láti dá ìlú tó ń kalẹ̀. Òun ló dá Ọ̀yọ́ kalẹ̀. Ọ̀yọ́ ó jọba òun ní Aláàfin àkọ́kọ́ ní tó jọba Aláàfin. Níbi tó ti jọba ní Ọ̀yọ́, ló gbọ́ pé wọ́n ti gbógun ti ilé bàbá rẹ̀, Ilé-Ifẹ̀. Pé bàbá, you understand? Pé àti gbọ́ kábíyèsí wá àwọn wọ́n dẹ̀ wá gbógun ti kíní ló bá fọmọ ẹ̀mí ìjọba kalẹ̀ sí Ọ̀yọ́, ló bá padà sí Ilé-Ifẹ̀. Long story short, he became a king also. He was made a king at Ilé-Ifẹ̀. Oromiyan jọba ọ̀nà mẹ́ta in one single lifetime. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé bàbá tiẹ̀ gan, bàbá Oromiyan yìí, bàbá tiẹ̀ gangan. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn Yorùbá, èmi ò gbà fún ìwọ ò gbà fẹ́mi, olúkàkù wọn ń dàlù kalẹ̀ tán jọba sí tán ṣe dàlù tán jọba tán dàlù tán ṣe. Lọ́kàn wá pé àwọn jọ ń kọ́ pé ṣé ìṣe èdì lélẹ́yìí? Ìwọ ò gbọ́ tèmi, èmi ò gbọ́ tiẹ̀. A sì jí pé ara lọ́mọ Yorùbá kan náà pé nǹkan kan náà ni wá pé ṣe kúkú kóra wa jọ ní gbogbo àwọn àlú yìí. Ká mú ẹnìkan kó fi ṣolórí wa. Pé àìtọ́wọ̀ orin ejò ló ń ṣekú pa wọ́n. Let us come together and form one unified kini. A sì mú ẹnìkan láàrin wa kó jẹ́ olórí wa. And they all agreed. Ẹni tí wọ́n mú kó jọba wọn. Ó ní bàbá Oromiyan. Now his name mi ìrántí orúkọ ẹ̀ mọ́ sí, but wọ́n á kúkú fún lórúkọ náà ṣe pè ní Odùduwà. Wọ́n á tún pè ní Odùduwà. So two Odùduwà in the history of Yorùbá, Odùduwà àtẹ̀wọ̀n rọ̀ àtẹ̀lé tó fi jọba yìí. Tó pé òun ló bí Oromiyan yìí. So all of these towns came together and they all took their crowns off and then make only one man their king. Nǹkan tó wá kójọ, the way tó organize kini, that was how they started Ogboni. We will have a system in place of leadership and of control to govern our people. That was the source of Ogboni. Now, what Ogboni was doing then, I have to research it. But Ogboni was not intended to be some terrible, bad, evil organization. No. That was the misinformation that our people failed, including my own father, failed to communicate to us. And maybe they don't know. Now, our barometer day, Ojuburuku movement will Ogboni tele. The my woman Ogboni, and now Shaki.
Do we know what the reason was? And they built a kingdom that in the history of the world, the Yoruba kingdom is one of those kingdoms we should ever continue to talk about. And the British wrote about it. They all duplicated everything they found in Africa and duplicated it for themselves. And look at what is happening to us. Mo sọ pé tá bá wo ayé àwọn bàbá yìí, a wò pé era wo náà ti dàgbà. Kí ni nǹkan tó yàtọ̀? Ṣé bọ́mọ Yorùbá kan náà ni gbogbo wa? Gbogbo wa náà ò kàn lè dédé, orí wa ò kàn lè dédé kú náà. No. What went wrong? What went wrong is the miseducation of our people. Àwọn ni ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́. Ṣé bó ṣe yẹ ká ṣe? There was a way these fathers were doing the things they did for us to have the lifestyle we had then. Are we doing the same things? If not, ọ̀rọ̀ Bíbélì ni. David sọ fún mi, ó ní bọ́lọ̀ ṣe fẹ́ kó kọ́lé yẹn ní. Igi báyìí, ìwé báyìí, ìyèbú báyìí, length báyìí, height báyìí. What? God will give you the specifications of what he wants you to do. If you don't do it accordingly, it's not only with David, because David gave the tenants for the building of the temple to his son Solomon. And not only that, God told him also to use Ọlọ́run ṣe sọ specifically what type of igi. Ẹ lọ wo bọ́lọ́run ṣe sọ fún David sọ fún mi bó ṣe máa kọ́ temple tó fi mọ nǹkan tó fi ń build the candlestick holders. Described into details. Kó tó ṣẹlẹ̀ ni pé if you don't do what God tells you to do according to specifications, you may get a result, you will not get that result that God is telling you to do. The same thing happens with the Yorubas. Àwọn bàbá wa ń ṣe nǹkan lọ́nà kan. Àwa sọ pé agbọ́n tán, àwa la mọ̀ jù. Kò yẹ kó yà wá lẹ́nu pé abára mi tó abára wa yìí. Ọmọ tó wá ní ẹnu bàbá òun rùn, ẹnu ẹ̀ ló kù sí yẹn. Mo sọ pé àwọn ọmọ Yorùbá, ilé tó lọ, not only having a sovereign nation, we have to go back to our root source and do the things we're supposed to be doing, make the corrections that we need to make to the foundations of our beginning, including all these misinformations done for wa. Ṣáwọn òyìnbó wọn wá eventually dá courts kalẹ̀ fún wọn ní lodge, wọn ní masons, prosecution order. They don't have. Mo rọ̀ wá, mo bẹ̀ wá. Àti ní àpẹẹrẹ nínú ọmọ Yorùbá nǹkan tí ó yẹ kí ọmọ Yorùbá ó jẹ́. Gbàtọ́lọ́run bá dá wa ní dúdú, tàbá wá fẹ́ pè wá ní funfun, à ń tàbùkù Ọlọ́run pẹ̀lú ni. Gbàtọ́lọ́run dá wa síbi tó dá wa sí, tàbá wá sọ pé ibi tó yẹ ká wà kọ́ yẹn, tá fẹ́ ṣe ara kó ń bẹ̀. Tọ́lọ́run fún wa ní nǹkan tó fún wa, ta ní pé rárá tí ó fún ọmọ ẹnìkejì wa ló wù wá, kì í ṣe pé à ń dọ́lọ́run lẹ́bi. Mo rọ̀ àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká bú Ọlọ́run, ẹ má jẹ́ ká dọ́lọ́run lẹ́bi, kó mọ̀ ṣe máa wò wá pé àfùpè náà ló parẹ́. Ṣé ló yẹ ká tètè súré tètè padà sórí ìrun wa. Ká correct àwọn nǹkan tá bá lè correct kíákíá, ká lè dọ́nà lọ. A dúpẹ́ àpẹẹrẹ táwọn bàbá yìí ti fi kalẹ̀. Kò sì bá ṣe sọ tán Yorùbá tó àwọn orí tá a dárúkọ ẹ̀, àwọn orúkọ tá a dárúkọ ẹ̀ tí wọ́n ní dúró very tall in the history of our people. Bàbá Akíntóyè náà ń kọ tiẹ̀ lọ́wọ́ táwa yìí. Àwa inú ẹ̀ náà là ń kọ ìtàn tiwa. Gbogbo wa lè dàbí Awólọ́wọ̀, ẹ̀yẹ tó dàbí ọ̀pìn ni mo ti kọ́ tẹ́lẹ̀. Kò sí nígbò. Ṣùgbọ́n we can do our part and let the world see that we have done what we should. Mo lo àkókò láti pe Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́. Àti bàbá Bọ́lá Ahmed Tinubu ń tẹ̀ ń ṣe yẹn múra sí o. Kò ní pẹ́, kò lè jìnnà. Ọdún 7 nígbà wo ló fi ń pé. Ambele tàṣe kò sẹ́ni tó mọ̀la.
kò sí nǹkan méjì tẹ́ lè ṣe tó lè dùn ọmọ Yorùbá lónìí tàbí tí ó wà nínú ìwé ìtàn títí ayé. Even then, tẹ́ bá pín Yorùbá gan lónìí, mi rò pé you can come close to Awolowo, you will not be another Awolowo. That's a fact. But you don't have to. The beauty is that we don't have to be. Need like a rival. We just have to do our own part, because nobody is a whole. Everybody is a part of the main. We just have to do our own part and leave the rest to posterity. But it will have been nice. It will be a thing of beauty. Come on, Obama saw it, Kama saw it in àti ìtàn orílẹ̀-èdè wa. Ká ní pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àfọlọ́run, àfi ènìyàn, àfi lágbájá báyìí. That's the positions we hold today. Ẹ ṣé. Whoa. Ó yá, ẹ jẹ́ ká gbé fún bàbá ẹgbẹ́ mi, Dr. Moses Abiodun. Mo fẹ́ clarify dáadáa fáwọn èèyàn. Èmi ò kì í ṣe pé mo wá síbi láti promote Ògbóni o. But mo sọ fún wa pé mi ò sì wá láti condemn ẹ̀. It's a misconception, misinformation given to àwa ọmọ Yorùbá. Ṣé ló yẹ ká lọ wo ìdí kí ni rí báwo ni Ògbóni ṣe bẹ̀rẹ̀? And why is it now an evil thing? Why do we label it evil? It shouldn't be. We should correct that error. I'm a Christian, I'm telling you, but Ògbóni was not started as an evil thing. It was started to govern our people and to protect our land. We abandoned it and call it evil. We abandoned our ways of life, and now we find ourselves at the mercy of the Fulanis. It wouldn't happen had it been Ògbóni in power. It would not happen. If we had lived according to the lives our fathers left for us, if we lived based on their tenets of governance, but we want to copy. A copycat will never be an original. We have our own original piece already, the Yoruba race, and that's what we should stick by. That's the only way to get it across better. Okay, sir. Cool, sir. Ẹ ká àwọn comments wọ̀nyí, sir. Gbogbo lẹ́ńkì àwọn wọ́n kí yín gan ni, sir. Mọ́mí Fúnkẹ́ Òkèlọ́lá JP, a máa fà ní ẹ káàbọ̀ mà. $40. Àbí okay, 40. Okay, ẹ ṣé, sir. Mo kí bàbá wa Baálẹ̀ Dàda, bàbá wa Olúfúnṣọ́ Moses Ọlálẹ́yẹ, ìyá wa Adéníkẹ́ Èjè. Ó dà pé mo ti kí mọ́mí wa Adéníkẹ́ Adédèjì, ẹ káàbọ̀. Ẹ ṣé gidi gan ni. So tí a bá lè parí àwọn wọ̀nyí torí orúkọ, a máa fi ṣe apá kejì ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ṣùgbọ́n ká tó parí, bàbá wa tẹ́ bá rí, a máa lọ sí ọ̀dọ̀ àdúgbò àwọn Dr. Mike Ọlábàyí, ìyàn ní Kwara. Ìyàn lókè Dr. Mike ń pè wọlé. Ẹ káàbọ̀ sórí ètò, sir. Okay, Dr. Mike, thank you for calling. Àwọn náà ń kí yín, sir. Àmín Jésù. Àmín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn èèyàn bíi ti Yálàjé, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà fún ètò. Elédùmarè á máa gbọ́wọ́ yín sókè. Àmín àti ẹ̀yin náà, sir, ṣé, sir. Rírí ṣe kó máa jẹ́ ti yín, àìrí ṣe kó jìnnà sí yín. Àmín àṣẹ àti àmín àti ẹ̀yin náà mo ṣe fún bàbá wa Dr. Moses Abiodun Ojo. Àmín Ọlọ́run. Mo ṣe fún gbogbo àwọn èèyàn tó wà lórí ìkànnì náà tí wọ́n ń gbọ́ yín lọ, ṣùgbọ́n láì dé ìnàpẹ́nu láì bá gbogbo ṣòfò. Mo kàn fẹ́ sáré kí bàbá wa lẹ́yìn lórí ọ̀rọ̀ tó sọ nísìnyí. Inú mi dùn pé wọ́n sọ pé from his own findings nínú research tiwọn, nínú findings tiwọn. Wọ́n sọ pé nínú findings di Dr. Michaela. Wọ́n sọ pé nínú research bàbá Akíntóyè. Wọ́n sọ ní pé ẹnìkan ló sọ fáwọn, àwọn fúnra wọn náà wọ́n lọ ṣe findings náà. Nǹkan kan tí mi kàn fẹ́ fi kún ni pé we should make bold every time tá a máa fi gbogbo ẹnu sọ ká máa fọwọ́ ẹ̀ sọ̀yà. Tá a bá ti get the findings were right and get the facts right to get that one lójú. We should not apologize to anybody. Tá a bá ti rí òótọ́ tó wà nídìí àwọn kìíní. Right. Yep. Ìyẹn ẹ̀ tó bá wù tó bá fẹ́ sọ pé à ń ṣe yes, à ń ṣe ni. We don't owe anybody any explanation.
Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, torí ohun tí à ń fẹ́, torí ẹni tó bá nírọ́ ni wọ́n jẹ́ ká dálẹ̀ ká tó sá. Ẹja lọ wo gbogbo nǹkan táwọn bàbá yẹn ṣe. Ẹ̀rọ jẹ́ àgbéyẹ̀wò sí èyí tí àwọn Holy Spirit, Holy Ghost àti àwọn oníyàfin gbogbo ẹ̀ tí wọ́n ṣe ẹja compare ká fi dálẹ̀ ká tó sá. Káwa sọ bí tóòtọ́ dúró sí jù. Káwa wo ibi tí ìfọmọnìyàn ṣe tó pọ̀ sí jù nínú gbogbo ẹ̀. Tá a máa tanra wa mú. So mo kàn fẹ́ fi kún ni pé we are going to make bold. Ìyẹn ò ní pé nǹkan tá a ṣe nìyẹn àbí nǹkan tá a fẹ́ ṣe nìyẹn. Ẹni bá dẹ̀ fojú ẹ̀ wò wá tọ̀. Ó kú ọkọ̀ náà, òun kọ́ ló máa dájọ́ wa. Bẹ́ẹ̀ni. That's right. Òun dẹ̀ ọkọ̀ ló máa bá wa rojọ́. So we don't owe them any apology. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa làwa ń wò ládẹ̀ ń dùn. Ìdálù níṣèlú. Ẹ̀wù tó ń ṣẹlẹ̀ ló gbọ́mọ̀ sọ lọ́wọ́lọ́wọ́ àwọn inú mi ṣe ń dùn pé àwọn bàbá yẹn gbogbo ìdílé ọmọ ọba pátápátá márààrún wọ́n jáde they are all speaking with one voice. Àti Christian wọn àti Muslim wọn wọ́n ti sọ òótọ́ tó wà ní ọ̀rọ̀ wọn lè là wọ́n lè kúdà wọ́n ti fi wọ́n rìn síta fún ẹni ọmọ àlè ẹni olórí gbogbo tó máa rúbọ máa wà dá ẹgbẹ́ yọrù. Wọ́n ti fi wọ́n rìn síta fún wọn ti jẹ́ kó yé wọn wípé kò sáàyè yẹn. Anybody ò lè fi kankan tẹ̀ yẹn. Wọ́n lè ti yóò yé wọn pé inú ibi táwọn jókòó sí yẹn táwọn pè láàfin yẹn ó ní ohun tí wọ́n fi pilẹ̀ tí wọ́n fi tẹ̀ èèyàn kankan ò dẹ̀ lè yí padà. Anybody ló lè jọba ò dẹ̀ lè ṣe ẹ̀sìn tó wù ẹ́. Wọ́n ò lè débẹ̀ kó wá ló fẹ́ yí nǹkan tó fi tẹ̀ padà. Níbo ni ẹ̀yin wà ń bolẹ̀ wà ńgbà tí wọ́n ń lo nǹkan yẹn tí wọ́n fi ń tẹ̀ tẹ̀wá dé ìsìn. Òrògùn ológun dẹ́bi jẹ́ àyàtí. Àbí? Tẹ̀wá dé ìsìn tẹ̀wá ní ẹfẹ́ máa gba gbogbo ẹfẹ́ gbalẹ̀ ẹfẹ́ máa halẹ̀. So bàbá mi ẹ ṣe gan ni mo kàn ní kí n fi yẹn kún ni. Èmi o, àlọ́ àti bá rí páàsì mi tí mo dẹ̀ ní evidence mi tí nǹkan tí mo sọ dá mi lójú. I will say it and I will start with it. Ọ̀n tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu sọ. Ẹ ṣe òun bàbá wa, ẹ ṣe ìyá mi. Ẹlẹ́dùnmáyà wa fún yín ṣe o. Àmì àti gbogbo wa. Àtẹ̀yìn náà sá o. Thank you, sir. Ẹ ṣé. Ẹ ṣé gan Dr. Michaela. Ẹ ṣé ẹ bá mi kí mọ́lé àti àwọn ọmọ mi o. Ẹ ṣé gan sá. Ẹ ṣé. God bless you, sir. Ká tó máa lọ bí a ṣe sọ sà, ògbónìyàn tẹ bá ṣèwádìí ẹ̀kúnlẹ̀ dáadáa. Nǹkan tá a máa sọ lórí lè ṣe ètò bẹ́ẹ̀. Because wọ́n ti jẹ́ káwọn ọ̀rọ̀ kan dàbí bí ọ̀rọ̀ ọ̀run àpáàdì létí ọmọ Yorùbá. Torí kí dẹ̀dẹ̀, torí ìtàjẹ̀ iná ni, torí kán lè mú alẹ́rú pápátá. Why all this misinformation? It was deliberate. Ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀. Ká tó yọ history kó nú tó bá yá wọ́n yọ ayé ìgbà kan náà sì sọ ní Yorùbá sì wà bí language sì máa wà nínú curriculum. Bóyá wọ́n ti yọ ọgbọ́n yẹn gan dànù gan sí tàmù. Because àwọn tó wà ní Nàìjíríà gan fẹ́ sọ Yorùbá mọ́. Káti ẹ̀ tún fi hàn lẹ́gbẹ̀ẹ́ kan. This is how bad this is going. Tàbá ní pé it is bad now. Can you imagine what's going to happen in the next 20 years? Ọmọ Yorùbá. Ní nǹkan tí ò lè ṣẹlẹ̀ nílẹ̀ China. Gbogbo bí Chinese bá wà náà tó máa dé restaurant wọn gbogbo kíní wọn gbogbo culture wọn yẹn lè máa rí ń bẹ̀. Wọ́n á bo orí iyẹ̀pẹ̀ àti rice àti kíní wọ́n á gbé oríṣiríṣi èrè síwájú kíní wọn. Ṣé wọn ṣe èèyàn? Bọ́lọ́run ló dá wọn, Bọ́lọ́run ṣe dá wọn ẹ̀sìn tó dá wọn mọ́ nìyẹn. Bọ́lọ́run ló dá wọn. Ọlọ́run ló dá àwọn Mùsùlùmí sí ibi tó dá wọn sí Mẹ́kà. Ó dá àwọn Kìrìsìtẹ́nì síbi tó dá wọn sí ibi tí religion Christian ti wá. Ó dá wa Yorùbá náà síbi tó dá wa sí. Ó fún àwọn bàbá wa lẹ́sìn tiwọn. Now, ìgbà táwọn bàbá yìí tó wá wò pé òkè báwo ṣe ìlú tiwa lélẹ́yìí. Wọ́n ní ìdálù, ó ní ìṣèlú. Àsì mẹ́gbà táwọn bàbá ìpìlẹ̀ ìlú wọn, tọ́pìlẹ̀ ìlú wọn. Wọ́n forí wa sọlẹ̀ òòṣàkọlẹ̀ wọ́n fi wá wọ́n ṣoko wa wọ́n kí ni wọ́n fẹ́ sọ wọ́n ṣiṣẹ́ wa ni náà bí wa. Àwa dé alágbọ́n jù wọn lọ nítorí pé a lọ kàwé òdì. Nítorí fi pilẹ̀ wa òkú ọ̀mẹ́ kò kúrò ńbẹ̀ rárá. Wọ́n á tẹ nǹkan wọ́n wò ó pé we have created mo sọ instead of túká kiri ńgbà yẹn. They come together and make one person a king. And they saw the kingdom and they expanded. And it was in peace. Only what we have created is beautiful. And then they formed
like a governing kìíní tó pè ní ògbóni àwọn èèyàn wá yí ipò nísìn wọ́n á sọ di nǹkan tí ò gbọdọ̀ gbọ́ tó bá ti gbọ́ pé ògbóni lágbájá á di pé kẹ́ mọ bí kan ni pé àwọn tí ìṣe ògbóni míì tó ń burú ju ògbóni lọ́kọ̀ ìwà tẹ́ ń polówó nìyẹn o wọn hùwà bàjẹ́ o wọ́n pè wọ́n lógbóni wọn ò ní fi wọ́n ṣe sẹ́nẹ́tọ̀ kan máa gbowó yín l'Àbújá kan máa gbé jẹ o torí wọ́n mọ nǹkan táwọn gbàgbọ́ wọ́n mọ ìbúra tó ti bú wọ́n ti mọ̀ pé àwọn ò gbọdọ̀ dalẹ̀ wọ́n ó ṣòótọ́ òótọ́ ni ó ṣe ìfẹ́ àwọn èèyàn ni ó jà fún ẹ lè lọ ní ìsìnkà pé June 12 wọ́n fẹ́ dábàá June 12 ẹmọ yóò bọ̀ ẹ̀kẹ́ dìde kẹwàá d'Àbújá kan gbé ṣàkà fún yín kẹ gbà orí June 12 lè máa dúró sí. So why are we surprised that this is happening to us now? But every senator wants to go to Abuja and be king and forget about the home. Every local government chairman wants to take their allocations and build and start businesses for themselves. Every governor wants to buy a yacht in Florida, a yacht wants to buy a mansion in Dubai. Every every commissioner, everybody is stealing money and forgetting about the people. Tó bá pọ̀ gbóni ni wọ́n ní ṣe irú ẹ̀. Má ṣe ni mọ́mọ́. Àti téèyàn bá ṣe ọ ní ọrùn ó wọ̀. Má ṣe ni mọ́ rù. Tó bá ṣe ọrùn máa wọ̀. That is our root problem. And then they bring all these religions, and people took it, wrongly. They took their religion wrongly to the disadvantage of the Yoruba people. And to more religion wà láti Rome, wọ́n gbé ní ayé wọn. And to more religion wà láti Mecca ń ṣe táyé rẹ̀ lọ. Why is Yoruba? Why are we having these Fulanis bringing their religion to come and conquer us? The man dies who keeps silent in the face of tyranny. We are not going to keep quiet and allow this falsehood to destroy us. That's the challenge we face. Gbogbo àwọn ọba orí adé, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ mọ̀ọ́tọ́ tẹ́ lójú òdodo. Ẹ má jẹ́ kẹ́rù ó bà yín. Tẹ́ bá ní ìdí ogun láyà, ẹ béèrè, wọ́n fi fún yín. Kẹ́ lè dúró tọmọ Yorùbá, kẹ́ lè ṣe tó yẹ tó tọ́. Kì í ṣe ẹnìkan lẹ ṣe fún, kì í ṣe ẹni wọ́n ní ẹni tó ṣeré láyé oníkan kọ́. Kì í ṣàwà kì í ṣe pé ọmọ Yorùbá nìkan lẹ ṣe fún, gbogbo wa lẹ ṣe fún lápapọ̀ àtẹ̀yìnrandíran ti yín pàápàá. Ẹ ṣeun. Wow, ẹ kú ohun gan ni sà, ẹ ṣé gan. Ìyá wa rí sí Ashiru mo kí yín o, ẹ ṣé gan mà. Torí pé mo fẹ́ ká sọ̀rọ̀ dáadáa nípa ẹni tó kàn. A kọ́ fẹ́ lọ sádùúgbò àwọn Dr. Michael Ọlá ní ọ̀dọ̀ late General Major General Babatunde Ìdíàgbọn. Tí bí o mọ̀ bóyá ó ṣì wà òkè ká ṣe then ká fi wọ́n parí ètò tí ní tàbí. Okay. But again, is one of the people that I have very high regards for. Babatunde Ìdíàgbọn was an unknown person until 1983, I think. Bẹ́ẹ̀ni sir. January ọgbà ìjọba ní January ọdún yẹn. Ọlọ́run Lédùmarè, because àwa ti sá kúrò nílẹ̀ Haúsá. À ń gbàdúrà pé Awólọ́wọ̀ máa win. I think 1984. A sá kúrò ní Kanjin time yẹn. Because before the elections, wọ́n ti sọ pé Awólọ́wọ̀ bá wọlé wọ́n máa pa ògbó Yorùbá. Even though àníwọ̀n la gbé àjọ mo sọ fún yín pé àjọ máa ń kírun gbà mí o, tájọ máa ń lọ, tájọ máa ń ṣeré, tájọ máa ń jísàrí jẹ, àjọ máa pèrun. Náà ni Awólọ́wọ̀ gbọ́dọ̀ wọlé tó máa ń halẹ̀ mọ́ wa gbà yẹn. Àwọn náà máa gbàdá pé Ọlọ́run má jẹ́ ká Awólọ́wọ̀ wọlé. Even though we know that he is the best thing for the country. Bẹ́ẹ̀ tó pàdé jọmọ Yorùbá takọ̀ pé ó yẹ kí Yorùbá débẹ̀ up awo ẹrántí. Ready, yes, up awo bẹ́ẹ̀. So as soon as thing ti ṣẹlẹ̀,
Bàbá mi ti bẹ̀rẹ̀ sí ní tó bá ṣe transfer to the school systems from the north to the south. By so just transferring is not even easy. It has to be from one state to, because from the north to this to the southwest, it was a whole complex issue. The election came and went. Awolowo did not win, and then we were lucky we are alive. But even then, Obashe, because Batawa Dele Takowasi Southwest, àṣírí gbogbo ibi tán sun àwọn èèyàn sí, àwọn ilé tán sun. Àdá ni dáàdì wa kó gbé wa wá, àwa sí àdá ní ẹgbẹ́ Ìkìrun. Bàbá mi ra máa tó sáàfù nígbà yẹn, máa fi gbé mọ tún mi lọ sí school ní Ìrágbìjì àti ní Ìkìrun. Tí máa ń gun machine lọ́gbà yẹn, máa kọjá ní Àgbà, àkọjá ní Ọ̀rọ̀rúwọ̀. Ìbá ti fẹ́ Àgbà Ìrágbìjì, Ọ̀rọ̀rúwọ̀, máa kọjá ní Àgbà, Ọ̀rọ̀rúwọ̀ àti Ìrágbìjì kan ni. Tí bá ti ń wọ Ìkìrun lọ lẹ tí máa rí ibi tán sun máa yẹn, wọ́n pe dókítà ni o, dókítà Òróge. Àwọn tó bá jọmọ Ìkìrun á gbọ́ kẹtẹ tó sọ sí. Ojú títì náà sun máa yẹn sí. Ọ̀sùgbà táwa sì dé, àṣírí remnant body ẹ̀. That's to tell you, it's still very fresh. Ká máa sọ àwọn ọmọ tí wọ́n expose sí violence burúkú tó ṣẹlẹ̀ ní during those political eras. Láyé ìgbà táwọn UPN tán rígi, táwọn MPN rígi gbogbo election lọ ní Western ẹrántí. Time lọ tán fi kú wá Ajásin káàkiri Ondo State. So all of these people behind that were the Fulani sponsoring our own people against ourselves. So we were very happy when January came, 1984. To the arise, come back, fellow countrymen. Tabaja. At the end of the day, they formed the military government with party. Then a very young man, young Fulani man, being the head of the government. But IDIAGBON was bright. Mo believe IDIAGBON lo plan coup yen. Lo overthrow government yen. And that's one of the coup that that Buckingham Palace was probably not aware of. But he also have understood Nigeria and these people behind us. If a Fulani man is not there, it will be a problem. So he chose Buhari to be the head of state. But he held the power of the Supreme Military Council, the SMC. He was the chief of staff, Supreme Military Council. He was the most powerful military officer at that time. He was very bold, a very fearless man, a Yoruba man. I'm proud to say he was a Yoruba man. He is a Yoruba man. Babatunde Idiagbon, ọmọ Yorùbá, tọkàntọkàn, ọmọ Yorùbá, akíkanjú ọmọ, tí ò ní ìbẹ̀rù ẹnìkan, tó dúró lórí òtítọ́ àti òdodo. We should be proud and celebrate this guy. This is a man that took the reins of the government. Yes, one of the war against indiscipline. One thing to ṣe. Already, AWOLOWO. They were thinking they will find some templates on how to run government. Okay, they cannot steal his brain. They wanted to see how he would have run. Because remember, AWOLOWO said, I was working day and night, looking at the problems of facing Nigeria and how to solve them. Well, already, AWOLOWO without issues, illegal behavior. But it has it for good reasons. AWOLOWO said now, but already they raided AWOLOWO's house. All they were looking for is how is he going to run the government of Nigeria? Not to tell you, one, the whole thing is ridiculous. The whole country was being thrown into nonsense.
And they wanted, the only person they know that can run that government perfectly and make Nigeria, prosper is Chief OBAFEMI AWOLOWO. Ṣùgbọ́n ẹ lè jí ọgbọ́n rẹ̀ gbé. Wọ́n sì pé wọ́n ti mọ̀ pé kò ní bá military government ṣe torí pé gọ̀wọ́n ò fẹ́ tètè hand over fún kínní ló ṣe kúrò ní government. That is not be a part of military government. It has to be a civilian rule. Let's go back to civilian rule. That's the issue. Military shouldn't be, because military is not ruling in Britain. Military is not ruling in America. Why should there be military governments everywhere? They should be in the barracks. They went and stormed his house looking for templates on how to govern and everything. Whatever they saw, they took away. But I think in their misconception, they started the war against indiscipline. Why? With force, with force. To pé kò sí ìwọ tó ti ń gba rìbá ní government offices tẹ́ ó di pé kólúkàkù jókòó àwọn tó ń wá bíṣẹ́ on time ó di pé kólúkàkù máa jáde bíṣẹ́ kíákíá àwọn tó olúkàkù àwọn tó ń dẹ̀ kí ń ṣiṣẹ́ ní hospital tó pé wọ́n máa fẹ́ gba rìbá kíá everybody tightened up because nobody wants to face the music. The country was getting normalized. We were becoming ní bus stops àwọn èèyàn ń queue ni kò sí pé wọ́n ń rush bus kan mọ́. Everybody was in order. Every weekend there's sanitation going on. The streets were clean. Kò sí wà bàjẹ́ ní ìgboro mọ́. And then it went into the same thing to the economy. Every month, long car report and then our economy starts to boom. Our currency starts to go up. Where are we? Àwọn politician yẹn try to jígbé ó try to kidnap Umaru Dikko gan wá sílé mi mọ̀ bóyá rántí pé gbogbo ẹ̀yin politician tẹ gbówó jẹ ẹ máa pọ̀ wọ́n ṣá mi mọ̀ wọ́n ṣe oríṣiríṣi àwọn tó ń dẹ̀ mọ́ tán kówó jẹ wọ́n fi wọ́n lẹ̀. Kí ìkànnì àwọn tó ń gbé ogun olóró fún Mariam Babangida kọ́wọ́ tó ṣe pẹ́ láyé ìgbà yẹn pípa náà pa wọ́n. Kì í ṣe Nàìjíríà nìkan ló ń pa àwọn tó ń gbógun olóró. Ẹ bá lọ Dubai lọ́la tán bá ká cocaine mọ́lú ẹ̀ lọ́wọ́ máa pàdánù ni. Ẹ mọ̀ ọmọ Nàìjíríà tó ti pa sí Dubai sí Malawi àbí kí ló ń pè Malawi. That Muslim country. Malawi no mo bọ̀ kí ni country táwọn èèyàn máa ń lọ yìí. Muslim country tó popular dáadáa. Tí máa ń rántí orúkọ country ẹ̀ máa sọ. If you come with drugs, they're going to kill you. They will kill you. And that's what IDIAGBON was doing. Once the supreme military is a military sentence, death. Malaysia. About car drug, death squad. Firing squad, no excuse. Want to notify embassy, consulate. Because you're not going to come here and start drugs. So, I don't be cooking from Gloria Okon. In my reality story. Oh yeah. Kọ́ tó tẹ̀ wọ́n. Ó ti di pé tán bá lè ti mú ìwà bàjẹ́ mẹ́nìkan tó wà nínú military council. Yanko Babangida was part of the Supreme Military Council. He was a member, a top officer inside that council. Ìyàwó ẹ̀dẹ̀ ni. Wọ́n ti fẹ́ rope kìíní mọ̀ kárí Gloria Okon tán ní pé Gloria Okon ti kú àbí kìíní kan a small gang out of the country. But the guy that was involved with it, they killed that man. That man was, ikú máa yẹn pa ó dùn everybody ó dùn àwọn èèyàn gan pé wọ́n pa ọ̀dọ́ yẹn ní time yẹn. Bóyá ẹlẹ́ṣẹ̀dẹ̀ ni. Ṣùgbọ́n who can tell? In the business of the underworld, only God knows the truth. And the actors involved. Baghdadi pé ó máa kàn and IDIAGBON was supposed to come back from what the military coup was planned with the British from Buckingham Palace. Wait, the way to boy Shane Loy, ó ti ń ba ọrọ̀ ajé Britain jẹ́.
You understand? Even though Fulani Lojo Olori, it was Idiagbon that was ruling the country. Buhari was just a figurehead at the time. Yes. Bẹ́ẹ̀ni sir. But gbogbo èèyàn ló mọ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé Idiagbon was the leader of that government. And Nigeria was getting back to normal. We were finding our footsteps again. Nigeria was becoming a respected country again in the international community. But they started labeling us. One label, it's a military country. The junta, Kinikan dictatorship, all of this. There's no government that will be okay for these people. For the world can say anything. As long as about the nǹkan tó tọ́ fún wa ni. Ẹ wò, ẹ má jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ alága táwọn èèyàn pẹ̀kẹ̀pẹ̀kẹ̀ ń sọ o. Ṣé ló yẹ ká gbájú omi tá ń lọ? Àwa ọmọ Yorùbá nation, ibi tó yẹ ká fojú sí nìyẹn. Let them scream, let them shout, let them do whatever. Ntó pé àwa ọmọ Oòduà ní ká ṣe fúnra wa. Ẹni tí wọ́n sọ̀rọ̀, òkú gan tó ti kú wọ́n sọ̀rọ̀ ẹ̀. So, Idiagbon also, they encourage him because he's from the Muslim. Oh, decide, why don't you just go for the Hajj and then when you come back? Oh, no, bad law. Even though anyone, if I come young people, young, and I may not want to military or no mudani. Illegal behavior. And you're learning, could even me. Kisha illegal, but it was also not, but they come, 14-year-old. In the he was a young boy inside the military. A youngster. Our mama Danny lost Yaj. The leader of the government. Koto de, Barangida Bajoba, Emma Koto Foniju. Mo wà nule bodami. Ní Èkó on vacation time here. Ní August 1985. Ní gbàgbé láyé. Bodami táyé sọ pé wọ́n ti gbàjọba, mo pé láyé kò lè rí bẹ́ẹ̀. Wọ́n ti gbàjọba. Ọlọ́run ilé ìdìmọ̀ àdìbọn ṣe hàn pé kálẹ́ndà kan tó wà bọ̀dá mi ń ṣiṣẹ́ ní ministry náà ministry ní kò yí Lagos ní Èkó mẹ́ẹ̀. Nínú living room wọn, there is a calendar, a year calendar. Buhari is there. Babangida, Idiagbon. Ṣé understand àwọn military head of state àwọn military kìíní náà that man wo date ni. Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pé jẹ́ irọ́ Christy. The only person tí mo ń wò pé Ọlọ́run wá ti pa ọbọ yìí was bàbá tí mo fẹ́ máa sunkún. Wow. Mo ní Olúwa o, ṣé pé wọ́n á dúró pa báyìí báyìí. Mo ní tango àti Idiagbon wà ní Mecca. Eléyìí wọ́n máa ti pa ọbọ yìí because it was a military coup, a violent military coup. Àfìgbà tó máa dalẹ̀ tó gbé ìjìdé àtìgbà ni mo ti mọ̀ pé ọ̀dàlẹ̀ lélẹ́yìí. As so many people were happy, that particular thing, mo expect pé kó ti kú. Kò kú. That means pé àṣewọ̀ gan-an ní ọ̀dàlẹ̀ nínú ìjọba tó ti ń ṣoríire nílẹ̀ káàró nílẹ̀ Nàìjíríà yìí. Ibi tó yẹ ká ti fura nìyẹn. And Idiagbon said no. Kò sí nǹkan tí Saudi ọ̀fẹ́ gbé fún. Kò sí nǹkan tó fi bẹ̀ tán. Kójó kalẹ̀ sí kíní onírọ̀ o. Ọlọ́mọ Yorùbá lòun, ọmọ Nàìjíríà lòun. N tó ń bá ṣe ni wọ́n fi bí òun. Póun ní padà sílé yẹn, irọ́ ni ilé lòun lọ. Wọ́n ní tàbálù bámbám, ikú ni. Tàbálù bámbám, ikú ni. Wọ́n ní tó bá jẹ́ gbèsè ẹgbẹ̀fà, ikú ni. Bó jẹ́, wọ́n ṣe ní lọlé. They tried to keep him down. He said no. Babangida was afraid pé bọ̀bọ́ ìpadà sílé kẹ̀. He came back. He was arrested right there. Oh, I'm ready to face the music. Somebody who's as bold as that. Kí wá ní nǹkan tí àwọn ọmọ Yorùbá yòókù ẹ̀yin bàbá wa Fẹ́nifẹ́re. Ẹ ju Idiagbon lọ, Túndé Idiagbon, ọmọ inú yín ló jẹ́. Túndé Idiagbon of blessed memory. Just like we're talking about some people now who are standing up for the rights of the Yorubas. Kí ni nǹkan tó wá ṣe wá láwa àgbàlagbà. Tá fi ní kú sọ òótọ́. Ẹ kánjú abẹ́ǹkó. Let us damn the consequence. Kẹwàá ò bóyá lọ́mọ lẹ́yìn bẹ́ẹ̀ lọ́mọ. Tẹ́yìn bá ṣe ti ọmọ Yorùbá. Táwọn ọba wá ṣe ti ọmọ Yorùbá.
táwa náà dúró tán pé ọmọ Yorùbá ni wà á ń lọ sẹ́nìkan tí ò dá wa dúró ṣe ni ẹ bá ronú sí kẹrù dáadáa ẹ má jẹ́ kí ikú Túndé Ìdíàgbọn kó já sásán o ṣe gbé Buhari ní ìsìn ó padà wá Ọlọ́run fi hàn wá irú nǹkan tá a bá rí nígbà tí Buhari àkọ́kọ́ tí ì bá ṣe tìdí àgbọn bẹ́ẹ̀ni sà ṣé Nàìjíríà ayé ìgbà ìdí àgbọn yẹn só bẹ́tà ti ìgbà ti Buhari yìí mi tẹ́ ti máa mọ̀ pé kò sí nǹkan tí kò sí àǹfààní kan tí ìran Fúlàní tó fẹ́ ṣe ọmọ Yorùbá nìyẹn kò sí àǹfààní ẹyọ kan tí leadership Fúlàní tó fẹ́ ṣe fọ́mọ Yorùbá wọ́n sì ti di Nàìjíríà ní pàǹpá. If we continue in this journey, they will continue to be the leader and Ọlọ́run ní jẹ́ o ọ̀tá ọmọ Yorùbá kò lè gbérí. Àmín. Abájú ń porí ajá a máa porí kòkó dànù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àpẹẹrẹ rere ọmọ akin tí Túndé Ìdíàgbọn jẹ́ torí tó bá yẹ pé ó ṣèwà bàjẹ́ tínú rẹ̀ ò bá mọ́ tọ́wọ́ rẹ̀ ò bá mọ́ kò ní lè padà ó tún padà dé ìgbà tó di pé politics fẹ́ bẹ̀rẹ̀ tán ni pé ó tún fẹ́ lọ́wọ́ sí kínní ìdí tán fi yanjú ẹ̀ nílọrin àwọn Ìlọrin nu ó kù wọn ọkọ̀ lọ́hùn ìdí tán fi yanjú ẹ̀ èmi ò ní sọ̀rọ̀ lọ torí àwọn ẹlẹ́sìn dé kọ́mọ́ tó sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ àbí pé ń ta ko or it's not about religion this has to do with power and inheritance ogún ìbí ilẹ̀ àwọn bàbá Yorùbá ni ilé ọmọ Yorùbá ni àgò ní ògbà ẹbí yẹn tó bá nígbẹ̀yìn ẹ lọ kọ̀rọ̀ mílẹ̀ ẹ ṣe. wàá ẹ pẹ̀lẹ́ sà ẹ jọ̀ọ́ màá kí ẹ̀yin tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹ rí mo pin comment Dr. bẹ́ẹ̀ni Dr. Delegiwa torí ẹ̀ náà arántí because Délé fẹ́ tó àṣírí wọn lẹ́yìn ìgbà tó ti gbàjọba tó ń ṣe pé ọ̀rọ̀ bàbá Ìdíàgbọn là ń sọ ní ó jẹ́ kí n sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Delegiwa gbogbo ara ti mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Gloria Okon bó ṣe gbé Gloria Okon padà tán smuggle ẹ̀ lọ sí Britain eventually tán wá lọ mú ẹni tó discover gbogbo tó fẹ́ release press yẹn bọ́ǹbù náà fi pa Paso bomb the first Paso bomb in Nigeria also from the evil genius self-acclaimed evil genius ẹ̀rín ló fi pa Nàìjíríà tán ẹ̀rín ló fi bàtà ọmọ Yorùbá ló fi bàtà àwọn tẹ̀yìnrán ọ̀tá ọmọ Yorùbá jẹ́ ẹ̀rín ni ẹlẹ́rìn ẹ̀yẹ. ẹ ṣé gan ni ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ sáré kí àwọn wọ̀nyí ìyàwó Adétáyọ̀ Adéyínká ẹ ṣé bàbá Oríyọmí ṣé pé Àyìnlá ẹ káàbọ̀ ìyàwó Kẹ́hìndé Janet Ògúndèyí ẹ ṣé gidi gan ni mo kí yín bàbá wa Kamal Ọpẹ́ mo rí màmí Princess ọmọ onílùú kò fẹ́ otú màmí àgbàlagbà ẹ ṣé gan ni o abiyamọ ẹ máa pẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run ẹni tí mi ò bá pe orúkọ ẹ jọ̀wọ́ ẹ má bínú sí mi o kíníyàn ó ti ń sáré lọ sí òkè gbogbo yín pátápátá ni a kí o a ò ní olódì kankan ẹ ṣé gidigidi gan ni tí ẹ darapọ̀ mọ́ wa ṣùgbọ́n ká tó máa lọ ní ọ̀dọ̀ tèmi sà máa ń rò pàápàá jùlọ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ inú mi dẹ̀ dùn ẹ sọ nǹkan kan nípa bàbá Awólọ́wọ̀ pé bàbá yẹn rẹ́rìn-ín bàbá ń ka oríṣiríṣi ìwé láti rí i pé kí ni ìṣòro báwo làwọn ṣe lè dojúkọ ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ ìran Yorùbá ní èmi máa ń rò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pé ó ṣeé ṣe kí tí ẹ ṣe pé ó ṣeé ṣe ìyà tí bí wọ́n ṣe fìyà jẹ bàbá Awólọ́wọ̀ tí wọ́n dà tí wọn ò jẹ́ kó rí ìjọba ṣe òun ló ń ṣèlú yàn ó wà nínú nǹkan tó ń ṣe ìlú yàn lọ́wọ́lọ́wọ́ báyìí sà. bẹ́ẹ̀ ni àti ẹ̀jẹ̀ àwọn aláìsàn tó ta sílẹ̀ ẹ̀yin ò lè ta ẹ̀jẹ̀ aláìsàn sílẹ̀ kí ó mọ̀ ní repercussion ẹ̀jẹ̀ tó lágbára nìyà ẹ bá gbé ẹ fi ìbùkún ẹ fi èrú gba ìbùkún ẹ bá ní kó rí ọ̀fẹ́ mọ́ ń pọ̀ sí it's not done àfi ká túbọ̀ ká túṣe ara part of ètùtù bí Yorùbá ṣe máa ń lò nìyẹn ètùtù kí ni English ẹ máa fẹ́ jẹ́ ẹ̀rọ atonement part of the atonement to that land ní pé kí ọmọ Yorùbá pín ká kúrò nínú marriage burúkú yẹn. Let every part is part of division. So when there is division,
course yẹn mo rò pé ó yẹ kó break out káwa náà dẹ̀ wá padà sórí irun wa gbogbo bí ta ká túbà lọ́wọ́ àwọn bàbá wa pé ọmọ nínà kó náà wá ti padà sílé o àti ríra wa he lójú ọ̀nà àṣà padà sílé ilé bàbá wọn kì í dẹ́rù bọ̀bọ̀n ká ṣe ká bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan bó ṣe yẹ ká ṣe báwọn bàbá wa ṣe ń ṣe láyé ìgbà kan kó lè bá rí bó ṣe yẹ kó rí the expected end that we want so we can have it. Yes, gbogbo orí tó ti dálé gbòdò ẹmọ iye ọmọ tó ń kọjá lọ lẹ́yìn àgbẹ̀dẹ méjì ọjọ́ ayé wọn oyún tí ò lè wáyé tó ń mú ẹ̀mí ìyá ẹ̀ gan lọ pẹ̀lú tí ò yẹ kó ṣẹlẹ̀ àwọn ọmọ kéékèèké tó fi ń gúnṣẹ́ nítorí pé wọ́n fẹ́ lágbára ayé àwọn ọmọ ọwọ́ ọmọ rìnṣẹ́ ọmọ oyún inú gan ńgbà míì tó ń gbé toyún tó fi ń jóògùn láwọn ọ̀dájú èèyàn níbi tá a kásá àjèjì dé àríkà nínú ògbóni bẹ́ẹ̀ pé ìwà tó gbóni àwọn èèyàn lágbára ń tòótọ́ èmi ò rí tèmi ò tí I'm still doing my research gbogbo rọ́tán pàtàn fún wa yẹn we have to expose all of their lies tọmọ Yorùbá ọtí ẹ tábà tí fi irọ́ yìí hàn sígboro ká tú síta so that these people lying to us should stop taking us for granted and let us respect our customary ways as laid down by our fathers. A lè sọ pé ọmọ Yorùbá ni wá ká máa hùwà ọmọ Gàmbàrí ká máa hùwà ọmọ Italy ká máa hùwà ọmọ Mecca. We are Yoruba, we should be Yorubas. We should be proud of who we are. Àwọn tó Ògún yàtọ̀ sí àwo. Ẹ jẹ́ káwọn èèyàn tún lọ. Ó ṣe ló yẹ ká tún ọ̀rọ̀ wa kọ́, ó yẹ ká kéde ara wa dáadáa. Ká má máa parọ́, ká má máa tẹ́ bá gbọ́ àwo nísìnyí wá ní olókùnkùn ní máa yé o. Kíní kan. That's all the fallacy. All the falsehood they have created to make us scared, to be afraid of our own traditions, of who we are. And we're trying to be Mr. Jack. We want to be Miss Smith. And we are neither there or here. No. We should correct this wrong misinformation and trainings and education for our people. We owe it to our own people and to our own future. Tell the truth. Àwọn ọ̀rọ̀ Yorùbá kan mi wà tó ti lose meaning wọn nítorí pé àkókò lò mọ́. Ẹ bá ń gbọ́ àwo wọ́n ti wò pé ẹ bá sọ pé ìmùlẹ̀ ó ti di nǹkan míì. Ẹ bá wọn búra ẹlòmíràn sọ pé èmi ò lè búra o lórí irọ́. Wọ́n sì ń dúró ń gbọ́ lé Bíbélì o. Ṣé kìí ṣe búra nìyẹn? Mo ṣe ìlérí pé wọ́n sin orílẹ̀-èdè mi ní orúkọ Jésù Kristi Olúwa wa àbí àwọn ẹgbọ́ lẹ́kùnrán wọ́n ṣe ìlérí as sworn in as president or kìnìkan of governor or senator kí ni túmọ̀ ẹ̀ wọ́n sì lè búra wọ́n láwọn ò lè búra wọ́n máa ṣe fẹ́fẹ́ ìyàwó wọn tàbọ́kọ that I so swear before that I will take this lovely woman as my wedding kìnìkan to train and to this and to that and to this and to kìnìkan ṣé kìí ṣe ìmùlẹ̀ ṣé ìmùlẹ̀ kọ́lẹ́ mu ẹ wá mú ìmùlẹ̀ yẹn nílẹ̀ Yorùbá ẹ wá mú nínú ògbóni ká wá wo ẹni tí ò ní tọ́jú ìyàwó ẹ̀ tàbí tí ò ní tọ́jú ọkọ ẹ̀ dọ́jọ́ alẹ́ tí ó wà gbé orí ilẹ̀. Àwọn problem ta ní gbogbo bí ta ti ní problem tọmọ Yorùbá ti ní problem tá a fura. Let us see you as our senator and our governor taking the oath. Kó múlẹ̀ kó búra nínú ògbóni bẹ́ẹ̀ àbí nínú orí kìíní kan bẹ́ẹ̀ kó wá dé kìíní kọ́ ṣe pé kó wa lọ sí London ẹ lọ́n ra lé sí London ilé tẹ̀gbé tẹ lọ́n ra yàtì sí Amẹ́ríkà bí tẹ̀sùn tẹ máa ń da àwọn ọmọ tiwa sínú àdánwò tẹ ń sọ wọn dolóṣó káàkiri gbòòrò tẹ ń gbé wọn pa tẹ wá lọ ń ṣoògùn àìkú káàkiri tẹ ń gbé ọmọ ọlọ́mọ tẹ lọ fi ń jó oògùn. Mo sọ pé àwọ̀ yàtọ̀ sí bẹ́ẹ̀ oníṣègùn dáadáa wà oníṣègùn burúkú ń bẹ àwọn tó ń ṣoògùn kà yẹn ń bẹ. So ẹ má jẹ́ ká mix ẹ̀ papọ̀ ògbóni àti àwọ̀ àti àwọn oníṣègùn yẹn wọ́n yàtọ̀ sí gidigbe síra wọn they are all different. Let us research our own history. Let us research our own words. Let us take what is true. Let us learn and expose the lies that these religions present to us. And then let us forge ahead. Yoruba nation, one people, one voice.
with sincere purpose. Kọ́lọ́n kó wa máa ṣe. Àmín àṣẹ. Ẹ kú ohùn, ẹ kú àtàárọ̀ sà. Mo kí yín ìyá wa Kòfowórádé Mọ́sànyà, ẹ ṣé gan. Ẹ kú iṣẹ́ takuntakun. Kí n tó wá sọ́dọ̀ tí yín, ẹ jẹ́ kí n sáré kí àwọn ará ilé sà, kí n máa wá padà sí ọ̀dọ̀ tí yín sà. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi gbogbo tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ ètò àti ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa láàrin ètò, tẹ́ bá wa comment, tẹ́ bá wa pín ètò, ẹ ṣé gidigidi gan ni o. Gbogbo ọwọ́ tẹ́ fi ṣe ẹ̀ ní fọwọ́ náà gbé ọmọ sí ẹgbẹ́ àwọn ọmọ Ọlọ́run. Àjọṣe tó wà láàrin wa kò ní bàjẹ́ o. Àmín o. Ó dá mi lójú pé àtẹ̀yin àti mi nínú gbogbo nǹkan tí bàbá wa ti sọ yìí, ẹ rí pé ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni. Àti rí ẹ̀kọ́ oríṣiríṣi lọ́nà kan tàbí ọ̀nà mìíràn àti mú dání àti gbé sínú síkùn ká má bàa gbàgbé. Mo gbà ládùúrà pé àtúnṣe tí ó tọ́ àti èyí tí ó yẹ Ọlọ́run máa bá wa ṣe ní orílẹ̀-èdè yẹn, pàápàá jùlọ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó ti kọjá lọ tí a dárúkọ, tí a sọ̀rọ̀ nípa wọn lénìí, dídùn dídùn la máa rántí wọn. Àwọn ti ṣe tiwọn, ẹ wò gbà tí wọ́n ti lọ. Síbẹ̀ inú gbogbo wa ń dùn sí wọn. À ń rántí torí kíni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. A máa tẹ̀síwájú ní apá kejì. Olúwa kó jẹ́ ká tayọ ọjọ́ mẹ́jọ. Mo gbà ládùúrà màmá wa mọ́mí Fúnmilọ́lá Bello, ẹ kú ayẹyẹ ọjọ́ bíi dádì wa. Ẹ bá wa kí wọn láti orí ìkànnì wa pé ẹ̀mí wọn á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ sọ fún mi ṣùgbọ́n best friend mi jẹ́ kí n mọ̀. Ẹ̀mí wọn á ṣe púpọ̀ ọdún láyé o. Bákan náà ọmọ ọlọ́jọ́ bíi tó wà níbí báyìí. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara àti ẹ̀mí gígùn. Gbogbo ẹ̀yin abiyamọ gbogbo wa pátápátá àtẹ̀yin àtèmi bí ó tilẹ̀ wù ká pẹ́ tó láyé, a ò ní mọ̀ kúrò lórí àwọn ọmọ. Gbogbo ohun tó ń dùn wá nínú kò ní pa wá lẹ́kún. Ọpẹ́ kejì mi ó lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n nawọ́ sí orí ìkànnì yìí, Dr. Michaela àti grandma orí ìkànnì wa, màmí Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gàbí. Ẹ ṣé gidigidi gan ni o. Mo dúpẹ́, mo mórè o, àmórè lọ́pọ̀lọpọ̀. Ibi tẹ́ ti mú owó wá, àbùsí ní tomi, àbùsí ní tòdò. Ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ṣé gidigidi gan ni o. Olúwa máa bá mi wà pẹ̀lú yín àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe alátìlẹ́yìn. Ẹ ṣeun gan ni o. Ojú ò ní tì yín láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo wa pátápátá àdúrà wa máa gbà o. Mo wá lọ sí ọ̀dọ̀ bàbá mi, bàbá ẹgbẹ́ mi. Gbogbo èèyàn ló ti mọ̀ wọ́n. Ṣé rí wọ́n kí yín, àwọn aráàlú kí yín gan ni. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ní ọwọ́ yín, Dr. Moses Abiodun Ojo. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú àtìlẹ́yìn, ẹ kú ìfẹ́ ìran wa, ẹ kú àsìkò, ṣé ní ti àsìkò ní ká sọ, nínú gbogbo ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe pé kó lè dára. Ohun tó dára kò ní wọ́n nínú ayé yín, kò ní wọ́n nínú ọ̀dẹ̀dẹ̀ yín, nínú ayé àwọn ọmọ yín. Ẹ máa gbọ́rọ̀ ayọ̀ sí orí gbogbo wọn pátápátá ní kọ̀ọ̀kan ni. Gbogbo wọn ó máa buyọ sí rere káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Nígbà tí ó bá wá ń yá, torí nígbà tó bá wọ Ọlọ́run, bó ṣe wọ Ọlọ́run ló máa ń ṣọlá. Nígbà tó bá wọ Ọlọ́run láti gbọ́ orílẹ̀-èdè Yorùbá fún wa, àní wá yín tì. Àti gbogbo àwọn afẹ́nifẹ́re wa lórí ìkànnì yìí. Inú mi máa ń dùn láti dárúkọ ṣẹ́rí bàbá Akíntóyè, mi ò ní parọ́. Bí mo ṣe nífẹ̀ẹ́ bàbá Awólọ́wọ̀, bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ bàbá Akíntóyè, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wá wò nígbà náà lọ́hùn, gba bàbá ayé Awólọ́wọ̀, mi ò tí ì dàgbà tó báyìí. Mo wá ń gbà ládùúrà pé bàbá tó ẹ̀mí gígùn àti àlàáfíà fún bàbá yìí o, bàbá wa Stephen Adébánjí Akíntóyè. Ẹ kú fọmọ ènìyàn ṣe. Olúwa máa dúró tì í, ó máa fún yín ní okun àti agbára. Bàbá mi Moses Abiodun Ojo, ẹ bá mi kí grandma. Àgbà wọn á dalẹ̀ o, ọjọ́ alẹ́ wọn ó máa dára ju òwúrọ̀ lọ. Bí ó ti wù kí wọ́n pẹ́ tó láyé, ẹlẹ́yìn kò ní ṣíwájú lọ. Àmín àṣẹ. Ẹ bá mi kí handsome young man mi dáadáa, kétì mi máa já àti àdúrà àti gbogbo ilé. Mo wà lórí ìkúnlẹ̀ o pé ẹ ṣé gidigidi gan ni. Thank you so much. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa olólùfẹ́ ètò Ìyálájé. Mo dúpẹ́ pé ẹ ò dá wa dá. Mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ fi hàn wá. Nítorí bí kò bá sẹ́yìn kò sí ètò náà. Ẹ̀yin là ń rí tínú wa ń dùn. A dúpẹ́ torí pé ẹ gbárùkù tì.
lágbára Ọlọ́run gbogbo àjọ mókè ni níbi tá bá gbogbo bí tẹ́ dojúkọ Ọlọ́run á jẹ́ kẹ́ máa ráàánú gbà ọ́. Àmín. Ibi tẹ́ nírètí ayọ̀ sí Elédùmarè èṣù ẹ̀ṣẹ̀ kò ní dínà ayọ̀ yín lágbára Ọlọ́run. Ẹ ò ní dá nìkan sáyé mo ṣe máa ń sọ lágbára Ọlọ́run àjọ di ńlá ni. Nǹkan sì ń fẹ́ ní pàtàkì òmìnira orílẹ̀-èdè Yorùbá orílẹ̀-èdè ọmọ aládé lágbára Ọlọ́run àjogún rẹ̀ fún wa. Ìpín gbogbo wa nínú rẹ̀ kò wá ní já pínlẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn ọmọ Yorùbá tí a rántí wọn lọ́jọ́ tòní látọ̀dọ̀ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti àwọn àti ìdílé wọn pátápátá adúpẹ́ o adúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ìgè pàápàá jùlọ ẹ̀yin ọmọ bàbá Bọ́lá Ìgè mo kí yín ẹ kú ìrọ́jú ẹ kú ìfaradà ẹ kú ìdáríjì torí àwọn ọmọbìnrin ni pé kí Ọlọ́run kó fún yín ní ẹ̀mí ìdáríjì fún orílẹ̀-èdè wa lágbára Ọlọ́run òtítọ́ Ọlọ́run òdodo á jẹ́ kí ẹ rí òdodo àti òtítọ́ gbà lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ yìí jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run á kẹ́ yín Ọlọ́run á dáàbò bò yín irú ilé òtún ní ṣẹlẹ̀ mọ́ ṣùgbọ́n ìrántí bàbá yín láéláé lọmọ Yorùbá ọmọ dúpẹ́ a ò sì ní gbàgbé a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹbí bàbá wa Ajásin a dúpẹ́ lọ́wọ́ yín oríire ni ohun ìwúrí ni fọmọ Yorùbá mo gbàgbọ́ pé ó kàn kò sẹ́nìkan jẹ́ nìkan lọ ọmọ Yorùbá ni wọ́n ṣùgbọ́n bàbá ni wọ́n jẹ́ sí yín àwọn ẹbí lẹ́jọ́ jẹ́ we thank God a dúpẹ́ pé látara yín nírú àwọn bàbá yìí ti jáde wá iṣẹ́ rere gan fi sílẹ̀ là ń rí àwòkọ́ṣe pàápàá náà jẹ́ fún ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni mo tún wá dúpẹ́ lọ́wọ́ ìdílé bàbá wa bàbá Túndé Ìdíàgbọn bó tilẹ̀ jẹ́ pé ọ̀tá ò jẹ́ kan kọjá 50 he was just 55 years old 55 when he was murdered he was in his early 40s when he was the chief of staff supreme headquarters. This is the pace at which Omo Yoruba can progress and move things, and how the world will pay attention within a short space of time. Where LA is a threat. It was a threat not only to the Fulanis, but to the greater powers, the colonial masters, and they orchestrated his death. Ìyàwó wọn olórúkọ mi ni Abiodun. Kí o ẹ̀pẹ̀lẹ́ má bínú. Ọlọ́run ló ń ṣọkọ aláìlọ́kọ. Ọlọ́run adúrótì, you've been coping. I pray the Lord will continue. You will see your interest. Lára Ọlọ́run lè máa ti fa àwọn ọmọ tó dáa dínkì yín. Àwọn ọmọ yín á sọjọ́ fún yín o. Àmín. Nínú wa tẹ̀yìn lọ́rùn. Ntí bàbá Túndé ò lè ṣe lọ́nà àrà á jẹ́ kí á pèsè á di gbogbo àwọn àyè yẹn fún yín. Ọlọ́run ní jẹ́ kẹ́ kábàámọ̀. Ẹnu kábàámọ̀ kẹjọ ọmọ Yorùbá. Lágbára Ọlọ́run ìfẹ́ ọmọ Yorùbá Ọlọ́run fi fún wa. Ní àkókò a ó sì dúpẹ́, and his name will be honoured. We owe you that as a Yoruba, and we know what he did in the journey of our people to this point. It's one of the icons that we will never forget. Ẹ ṣé gan, thank you so much. Gbogbo àwọn atájọ wà lórí kan náà mo kí wa. Olúkálùkù wa náà là ń ṣe lè ta lè ṣe lákòókò yìí. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣíwájú wa. Bàbá Akíntóyè mo kí yín o, olóyè Sunday Igboho mo kí yín. Gbogbo ẹ̀yin àgbààgbà wa ní gbogbo orí ìkànnì pàápàá. Bá chairman wa Yorùbá Self-Determination Movement Ọ̀túnba Ọlá Adémọ́lá mo kí yín àti gbogbo àwọn EXCO members. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ológunlolúwa ní ẹgbẹ́ tèmi belong nìyẹn Megaradi. Prophet Ológunlolúwa mo kí yín. Torí inú ibẹ̀ lọ́lọ́run ti ṣe ẹni kí n máa ń sọ pé a dúpẹ́ lọ́wọ́ ọjọ́ tí bàbá Awólọ́wọ̀ tó pàdé ìyá rẹ̀. Same thing, we should be thankful for every moment. Ọjọ́ lọ́jọ́ náà tèmi náà darapọ̀ mọ́ YGM mọ́ Megaradi tọ́lọ́run á jẹ́ bí n pàdé ìyálájé tí ẹ wo nǹkan tó bí. This is how life goes. Mo sọ pé ká tó jáde á mọ̀ fọ̀nà wa lọ́lọ́run lọ́wọ́ bí Olúwa bá ṣe ń lọ. Ọlọ́run kó jẹ́ kí ká ṣèṣe oore eléyìí tí á dùn fún ọmọ aráyé láti jẹ. So I want to thank all of us pé ẹ darapọ̀ mọ́ wa lágbára Ọlọ́run ìbájọṣepọ̀ wa èso tó dára lọ́lọ́run á jẹ́ kó bí o. Àmín. Títí ọjọ́ mẹ́jọ ẹni látún pàdé Ọlọ́run á dáàbò rẹ̀ bò wá ojú rẹ̀ ní kúrò lára wa. Àmín. Ẹ ṣé gan ni mo gbàgbé ẹjọ́ yín tẹ́ bá tí follow mi orí Facebook mo ń jẹ́ Fúnkẹ́ Ìyálájé Global ẹ jọ̀wọ́ ẹ lọ follow kẹ́ bá mi like kẹ́ bá mi share
bákan náà ní orí YouTube Fúnkẹ́ Ìyálájé ẹ lọ bá mi subscribe níbẹ̀ kẹ́ bá mi like ẹ máa rí aago kínkínní kan báyìí ní ẹ̀gbẹ́ subscription ẹ bá mi ṣe kíni ẹ turn it on so tá a bá ti jáde ẹ jọ̀wọ́ ẹ máa lè rí wa ẹ má lọ sí Fúnkẹ́ Ìyálájé mọ́ ní orí Facebook Fúnkẹ́ Ìyálájé Global bẹ́ẹ̀ ni bákan náà Dr. Michaela ní orí YouTube ẹ jọ̀wọ́ ẹ bá wa lọ sí ibẹ̀ náà Dr. Michaela TV ní orí YouTube wọn ẹ ṣé gidi gan ni bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ ní fi ọwọ́ náà gbé ọmọ sí gbogbo yín akínyín kálọ ìfẹ́ káàbọ̀ àmì jù báyìí lọ ìyókù ó tún di ọjọ́ Sunday èmi àti bàbá mi Dr. Moses Abiodun Ojo ó di ọjọ́ Thursday Dr. Michaela ọjọ́ Sunday ẹ ṣé gidi gan ni o adúpẹ́ gbogbo lé ẹ ṣé o lẹ́ẹ̀kan sí dádì mi ẹ bá mi kí gbogbo lé o mo dúpẹ́ o ẹ ṣé o mo dúpẹ́ thank you so much. God bless you sir. ire o. ó dàárọ̀ gbogbo lé. Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́. Ìyálájé mi Fúnkẹ́ o sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o àfẹ́gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin mà lẹ́ni. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ pọlọ wá ẹ̀yin mà lẹ́ni. Ìyálájé mi ò alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Michael o Michaela o Bàbí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀. Onífà gọ́gù lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Michael àwọn sani. náà lè ṣe o náà lè ṣe. Ìyálájé àti Dr. Mike àwọn sani náà lè ṣe o náà lè ṣe. ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Mike ló ní kẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀. ẹ jẹ́ ká jó bọ̀. ẹ̀yin ará mi ẹ jẹ́ ká bọ̀. ẹ máa bọ̀. ẹ jẹ́ ká jó bọ̀. ẹ̀yin ará mi ẹ jẹ́ ká bọ̀. Bàmí Moses Abiodun Ojo ló ní wípé ẹ jẹ́ ká yọ o ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abiodun ọmọ wọn ní ìgbàjọ Ojo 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 orílù o Ojo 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 ọlọ́pọ̀lọ́ pípé lóní kẹ́ máa bọ̀. Ọmọ wọn ní ìgbàjọ mo bá ròde àtàtà. Òun àti Ìyálájé o náà ṣètò yìí wọ́n ní kẹ́ ẹ̀ máa bọ̀ wá èèyàn lọ́pọ̀lọ́ pípé ká sọ̀rọ̀ kó dáńtọ́ ká dẹ̀ tún fa kò mú òkun yọ. Ẹ máa bọ̀ Bọ́lá White Fúnkẹ́ tantan o pé kẹ̀jẹ́ ká máa gbọ́ Fúnkẹ́ Ìyálájé lórí Facebook lórí Instagram
lórí YouTube àti lórí Twitter wọ́n tún wà lórí TikTok Fúnkẹ́ Ìyálájé ẹ máa bọ̀ ẹ jẹ́ ká gbọ́. Fúnkẹ́ Ìyálájé o ìwọ lọ̀rọ̀ tí wọ́n sọ. Ayọ̀ lèdì àsìkò yìí o ọmọ Yorùbá tó dáńtọ́ ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Michael Ọlánà ní kí n máa pariwo pé ká tẹ́tí mẹ́lẹ̀ jẹ́ ká wá gbèsò. Fúnkẹ́ Ìyálájé ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Moses Abiodun Òjó wọ́n ní kẹ́ máa gbọ́ lórí ìkànnì tá a wà lórí ìkànnì Ìyálájé ìyẹn Fúnkẹ́. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ìkànnì àgbọ́dùnú o ẹ máa gbọ́ ìkànnì àgbọ́dùnú o ẹ máa gbọ́. Ká sọ̀rọ̀ kó dáńtọ́ lórí ìkànnì Tiwa Madi o. Ọmọdé àtàlàgbà ẹ má gbàgbé pàtó máa ṣe give away once in a month. Ẹ sáré ẹ wá gbọ́. Bọ́lá White Bọ́lá mi mò ń pariwo. Alájọkẹ́ ọ̀sà ló ń pariwo lọ́wọ́. Ẹni tí ó mọ̀ mí ó lọ gbé náà wá kó wá wá lóyún lòun àbọ̀lì bèbí tó ń gbọ́ lọ́wọ́. Ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Ó dàárọ̀ gbogbo.